ó máa lé ohun tí ó bá mi ló fi yọ. Ó lé o, ọmọ Dáfídì, ó lé o. Ọdún yìí lé ohun tí ó bá mi ló fi yọ. Mo fẹ́ kó pariwo sókè. Ìwọ tí o mọ iyì Ọlọ́run bó ṣe dá ẹ sí nínú ọdún yìí. Ẹ kálẹ́ o. Jẹ́ kí ohun ẹ̀ bó ti gbogbo ẹ má bá wọ orí ètò. Olè ẹ má bá wọ orí ètò. Ẹ kálẹ́ o. Ìjọ mẹ́ta. Ẹ sọ̀rọ̀ sókè. Wọ́n ní kẹ́ sọ̀rọ̀ sókè. Ẹ sọ̀rọ̀ sókè. Mélòó ni máa ròyìn mélòó lè yí tá ò sọ. Ẹ ṣeun gan. Cash oríṣẹ́ wọ́n ní odò àgbèwà. Ẹ ṣeun. I stand with Igboho Oòṣà forever. It's not a criminal but freedom fighter. Bẹ́ẹ̀ni. Ẹ má bá pé ètò yẹn bá ṣe ń wọlé. Ẹ ṣeun gidi gan. Orí ọmọ ni ò pọ̀ mọ́. Bẹ́ẹ̀ni, orí ọmọ ni ò pọ̀ Orí ọmọ ni ò pọ̀ mọ́ o. Ẹ ṣeun gidi gan. Ọjà wo la fọ́jú lè ta tó lè rówó pé. Ìyá wa Ọmọlára Ṣọlá. Òkè wo la rán lè fún láì ṣe pé wọ́n gbé. Bẹ́ẹ̀ni o. Orí wa ọkọ lé ìgbà òṣìṣẹ́. Orí ló yọ lóyè Sunday Igboho. Agbára ẹ̀kọ́ wọ́n yìí ń ṣe lára. Orí ọmọ ni ò pọ̀ mọ́. Bẹ́ẹ̀ni, bàbá wa Ọlọ́run wà marvelous. Ẹ ṣeun gidi gan. Watching you from Paris. Ẹ ṣeun gidi gan. Ẹ̀yin ara bonjour mese. Bonjour tó máa pẹ́. Ẹ ṣeun gidi gan. Ọláolúwa Ọlámídébọ̀. Divide Nigeria now to save lives. Referendum now. Ẹ ṣeun gidi gan. Bonjour Emmanuel. Ẹ ṣeun gidi gan. Bẹ́ẹ̀ bá ṣe wọ orí ètò ẹjọ́ bàbá wa pín ètò yìí. Ẹ ṣeun gidi gan. Ẹ ṣeun. Orí ọmọ ni ò pọ̀ mọ́. Orí ló yọ bàbá wa olóyè Sunday Igboho. Orí ló yọ Lede K àti Ládélé Táíwò. Orí ló yọ gbogbo wọn. Orí ló kó wọn yọ. Orí ló kó wọn yọ. Ẹ máa bá wa wọlé sórí ètò. Bẹ́ẹ̀ni, ọdún tí ń lọ sópin nìyẹn o. A bẹ̀rẹ̀ láti January, a mú February, a mú March, April, ó le kókó bí ojú ẹja. May, bẹ́ẹ̀ni, June le. Ṣùgbọ́n bàbá lókè Ọlọ́run Elédùmarè Allah gbogbo nǹkan tá a bá gbàgbọ́ òun ló kó wa yọ. Bẹ́ẹ̀ni, ó kó wa yọ. August, July ni àbá ti rí gbé ìkáwọ́lé ìfẹsẹ̀jọlẹ̀ lórí bàbá wa Sunday Igboho. Ẹjọ́ sórí yóò pariwo jù, ṣé ó rá lọ ní mẹ̀lọmẹ̀lọ. Ẹ ṣeun. Azeez Adéosùn, ẹ ṣeun gidi gan. Ẹ ṣeun bàbá Prince Akande David. Thomas Bọ́lájí, ẹ ṣeun. Àkàndé Adébísí, ẹ ṣeun gidi gan bàbá wa àti ẹ̀yin ìyá wa. Ẹ ṣeun. Gbẹ́ngà ọdún ọ̀rẹ́, ẹ ṣeun gidi gan. Ọlọ́run ló kó wa yọ nǹkan kan orí wa Ẹlẹ́dàá wa Òòṣà òkè. Gbogbo nǹkan tá a bá gbàgbọ́ nǹkan kan ṣàkó wa yọ tó jẹ́ kí àwọn èèyàn ní kọ́káwọ́ lérí kọ́ fẹsẹ̀ jọlẹ̀ lórí wa. Ọdún ló tún lọ sópin yìí o. October la wà yìí. Gbogbo àkọọ́lẹ̀ tí wọ́n ti kọ lórí ẹ̀ nínú ọdún yìí. Ó dàbí pé à ń wàásù ni kò ń ṣe wàásù. Ọdún tí ń lọ sópin. O mà ní rí bí igbe kidnapper wọn ò ní jí ẹ gbé. Wọn ò ní jí ẹ gbé. Wọn ò ní jí ẹ gbé lọ́dún yìí. Àwọn gbọ́mọgbọ́mọ o kidnapper wọn ò ní fi ẹ́ ṣògùn owó. Ọdún tí ń lọ sópin bẹ́ẹ̀ ni. Oore ọ̀fẹ́ ni. Ẹ má bá wa gbọ́ rìn.
àṣẹ sí ọwọ́ padà. Bẹ́ẹ̀ni, bàbá wa Ọlákúnlé Dáramọ́lá extro ẹ ṣeun gidi gan. I stand with Chief Sunday Igboho. Olè bàbá Chris David wọn náà wọ́n wá láti Italy. Láti Italy, come stai, bene, come stai, bene, italiano, ẹ ṣeun gidi gan, Montreal Tijani Montreal, ẹ ṣeun gidi gan, ẹ ṣeun, olúwa yín nǹkan tẹ́ bá gbàgbọ́ olóko yìí. Ó tuntun fẹ́ lọ wọ̀ yìí o, ó rí mi ẹlẹ́dàá mi o, má jẹ́ kán jí mi gbé o. Ọ̀tẹ̀ kò sẹ́ ẹsẹ̀ tó lè jí mi gbé ní Scotland. Every minute, every hour, security wà mí. Every day, every week. Kí tẹ̀ ló fẹ́ fi mi jí mi gbé fún mi? Every century, Ọlọ́run. Nàìjíríà lẹ ti ń jíra yín gbé. Ìlú burúkú, ìlú òṣì, ìlú tó ti ń jíyàn gbé. Lálùfẹ́ tí òyìnbó kílò ìlú fẹ́ jí mi gbé fún sí. Wọ́n ò ní jí ẹgbẹ́ lọ́dún yìí, wọ́n ò ní jí ẹgbẹ́ tó gbá orí ẹ mú. Ó dàbí pa fẹ́ ṣèsìn lálẹ́ yìí, lálálẹ́ Friday. Ṣé kò pariwo jù? Sórí yóò pariwo jù lálálẹ́ Friday la wà yìí. Ẹ̀yin náà mọ̀ pa lálẹ́ Friday la máa ń bára wa pàdé. Wọ́n ò ní jí gbé o, ẹ̀yin Mùsùlùmí wọ́n ò ní jí gbé o, ẹ̀yin Kìrìsìtẹ́nì wọ́n ò ní jí gbé o. Ẹ̀yin tẹ́ ń ṣe ìṣẹ̀ṣe, ẹ̀yin tẹ́ ìdẹ̀gbà kankan gbọ́, wọ́n ò ní jí gbé o. Ìlú Nàìjíríà le ó kan gbogbo ó kan fọmọ nílé, ó le gidi gan. Nǹkan tó bá kó ẹ yọ, nǹkan kan ṣáà ló ń kó yín yọ. Ìdí nìyẹn tá a ṣe fẹ́ gba ilẹ̀ Oòduà wa. Ìdí nìyẹn tá a ṣe ní ká gba ilẹ̀ Oòduà wa, ká gba ilẹ̀ Yorùbá wa. Nǹkan kan ṣáà ló máa kó wa yọ. Nǹkan kan ló máa kó wa yọ. Yorùbá nation ló lè kó ẹ yọ kúrò nínú ewu. Ìwé àwọn Kìrìsìtẹ́nì ó sọ ó ní kìkìdá àwọn tí Olúwa bá pamọ́, tí Ọlọ́run ilẹ̀ Yorùbá bá pamọ́, òun ló máa kó yọ nínú ewu. Ẹ jẹ́ ká jà ká gba ilẹ̀ Yorùbá ká lè bọ́ kúrò nínú ewu. Ẹ jẹ́ ká gba ilẹ̀ Yorùbá. Ẹ ṣáà máa bá ṣe ń wọlé sórí ètò yìí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run abẹ̀yìn ni. Ẹ máa bá wa pín ètò yìí. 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 Bàbá wa Bákàrè Ismail wọ́n ní well done, ẹ ṣeun. Ọlásùnkànmí Olólábí Babátọ́lá ẹ ṣeun gidi gan. Ẹ máa bá wa pín ètò yìí torí ètò yìí gẹ́gẹ́ bí ìyàwó Dára ṣe máa ń sọ, ètò yìí lálẹ́ yìí ó máa lẹ́tìkẹ́, ó máa lẹ́tìkẹ́. Ẹ ṣáà máa bá wa pín bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa pín. Ọlọ́run ébà tó Elédùmarè. Ọpẹ́ ló yẹrú Ṣẹ́gun ẹ ṣeun gidi gan. Ẹ máa bá wa wọlé sórí ètò. Ébà ọwọ́ ẹ jẹ́ ìṣòro tilẹ̀ ọkàn rẹ jẹ́ o. Gbogbo ìṣòro tẹ́yìn bá ń dojú kọ, ẹ máa ka gbogbo ẹ̀kún ayọ̀. Ìdájọ́ ó máa ń ṣògo ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń kọ̀ǹpilẹ̀ fọlọ́. Ẹ ṣeun, àánú máa ń ṣògo lórí ìdájọ́. Torí kò wà nínú ìṣòro. Gbogbo yín lẹ máa ráàánú gbà. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Gbogbo yín lẹ máa ráàánú gbà níbikíbi tẹ́ bá wà. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní mo fẹ́ bá sọ. Bẹ́ẹ̀ ni. A máa gba Yorùbá nation wa. Bàbá wa rẹ jẹ́ ìṣòro tilẹ̀ ọkàn rẹ jẹ́ o. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé sórí ètò ẹ̀ máa bá wa pín ètò yìí. Wọ́n ní Akóredé Isaac, wọ́n ní ẹ kó ètò. Kò sẹ́ni tó mọ ìgbà tángẹ́lì oore fẹ́ dé. Ọba tó fẹ́ rí pamọ́ sínú rẹ̀ máa lọ́nà. Bẹ́ẹ̀ ni, a ní ìwọ̀nba díẹ̀ tó kù kí ọdún yìí lọ sópin. Tayọ̀tayọ̀ lẹ́bí máa lò ó.
mo ní ìwọ̀nba díẹ̀ tó kù ká ọdún yìí lọ sópin táyọ̀ lẹ́fí máa lò níbikíbi tẹ́ bá ti ń gbọ́ wa. Àtẹ̀yin mùsùlùmí, àtẹ̀yin kìrìsìtẹ́nì, àtẹ̀yin oníṣẹ̀ṣe, àti wọ́n tí ò dẹ̀ gbà kankan gbọ́ náà. Wọ́n ní kó má bà wá ẹ jẹ́ bí ìṣòro tilẹ̀ bá ọkàn ẹ jẹ́. Bí ò tilẹ̀ sówó, èèyàn ní kó lọ gbéyàn fi ṣògùn owó. Bó ò ní owó tó máa fi jẹun, èèyàn ní kó pa ọmọ kó lọ pa ẹnì kejì ẹ. Kó fẹ́ fi ṣògùn owó. Kò sẹ́ni tó mọ ìgbà táńgẹ́lì orí fẹ́ dé. Ọba tó kẹ́rí pamọ́ sínú ẹ̀kún. Ẹ bá ṣe ń wọ orí ètò yìí, ẹ jẹ́ máa bá wa pín ètò yìí. Ẹ ṣeun gidi gan. Àwa kò ní copyright fún orin tí à ń gbọ́ yìí. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun. Ẹ jẹ́ ká ṣílẹ̀ wa létí nínú ọ̀rọ̀ Ọlọ́run lé. Ẹ ṣeun Comasta Italiano bẹ́ẹ̀nẹ̀bẹ́ẹ̀nẹ̀ Prince David Ọmọ́táyọ̀ ẹ ṣeun gidi gan. Comasta ẹ ṣeun gidi gan. Ẹ ṣeun. Bẹ́ẹ̀ni. Keep on going my brother. Ògúndèjì Tóyìn ẹ ṣeun gidi gan. Ẹ ṣeun Adéníyì Adésànyà wọn ní Mr. Adékúnlé Ròṣìlẹ̀ kú ọ̀rọ̀ ìlú ẹ ṣeun gidi gan ẹ kú ètò ẹ ṣeun gidi gan bàbá wa níbi tẹ́ ti ń gbọ́ wa gidi ẹ ṣeun. Ẹ ṣeun gidi gan a máa bẹ̀rẹ̀ ètò láìpẹ́ yìí. Olórúkọ rere. Ọmọ ọgbẹ́ mẹ́jọ. Ẹ ṣeun. Èmi ní evidence ògo Olúwa èmi ní evidence ògo lọ láti gba ilẹ̀ is not this doing yeah bẹ́ẹ̀ni ẹ ṣeun gidi gan ẹ ṣeun. Ọlá Bọ́sàyàn ẹ ṣeun gidi gan it's me baba Erinle. Oh, bàbá mi ọ̀wọ́n ẹ ṣeun good evening my brother. Ẹ ṣeun bàbá o ẹ ṣeun Akíntúndé Àpèlá ẹ ṣeun gidi gan ẹ ṣeun bàbá mi nìyẹn bàbá mi ọ̀wọ́n ẹ ṣeun ẹ ṣeun. Ẹ jọ̀ọ́ ẹ máa bá pé ètò ìjọba ń wọ orí ètò ẹ jọ̀ọ́ ẹ ṣeun gidi gan ẹ ṣeun. Bàbá wa Akíntúndé Abdullahi ẹ ṣeun Andy Samuel Astrop ẹ ṣeun gidi gan God bless you Odùduwà nation Akíntúndé Abdullahi ẹ ṣeun ẹ ṣeun. Ẹ ṣeun James Sunday let's first wash our hands before going out me start. Ẹ ṣeun James Sunday àkójọ bàbá ẹ ní sùúrù mo mọ̀ pé inú ń bí yín ẹ má ti jẹ́ ká ṣe dé gbogbo bẹ̀yẹn kò tí ì tó pé ká bẹ̀rẹ̀ sí ní máa yan ọjọ́ wọn yìí. Bẹ́ẹ̀ni mo mọ̀ pé inú ló ń bí yín kò tí ì tó ká bẹ̀rẹ̀ sí ní yanjú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn mo mọ̀ pé inú ló ń bí yín. Ṣé kí ni yóò pariwo jù? Má bà wá ẹ jẹ́ bí ìṣòro tilẹ̀ bọ̀kan. Bàbá mi James Sunday wọ́n ní kí ẹ má bà wá yín jẹ́ bí ìṣòro tilẹ̀ gba ọkàn yín jẹ́. Bẹ́ẹ̀ni bó tẹ̀ tilẹ̀ jẹ́ pé inú ń bí yín ẹ má fi ìbínú yẹn ẹ má fi mú àwọn baálẹ̀ ilẹ̀ Yorùbá gbogbo ọlọ́yìn máa wá bá wa. Ó yìí ń rí gbogbo wọn ni tó bá bẹ̀rẹ̀ sí ní já wọn jẹ gbogbo ọlọ́ máa wá bá wa. A má gbálẹ̀ Yorùbá. Àwa Jimoh Rafiu Akànnì well done sir may God help us overcome and build nation. Yes ẹ ṣeun gidi gan Oyèlèsè Mojeed ẹ ṣeun gidi gan ẹ jọ̀ọ́ ẹ má bá wa pín ètò yìí o kò ṣó pé wọ́n fi hàn mí pé ẹ pín ètò yìí rárá ẹ bá mi fi ránṣẹ́ sáwọn èèyàn yìí lórí WhatsApp lórí gbogbo group yìí tẹ́ bá wà pàtàkì. Ohun ẹlẹ́dàá yín ló ń fọ̀ sí láṣálẹ́ alálàálẹ̀ Friday
bẹ́ẹ̀ ni lálálẹ́ Friday tí mo bá ṣe máa ń ṣètò wa ẹ ṣeun gidi gan. bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni gbogbo ìbìnújẹ́ tó bá wà ní ọkàn yìí nínú ọdún yìí ti ń lọ sópin. bẹ́ẹ̀ ni ẹ máa rí àánú gbà mo mọ̀ pé inú bí bàbá mi James Sunday ó ti yé yín, mo mọ̀ pé inú ló ń bí yín ṣùgbọ́n gbogbo ẹ̀ máa tó níyànjú. amágbálẹ̀ Yorùbá wa ó tẹ̀ dá mi lójú, ó ti ṣọ́ọ̀jù fún èmi ó ṣọ́ọ̀pá máa gbà. nǹkan tí ó ṣe ṣúọ̀ tó ló ṣe dá mi lójú ni wípé a ti gbẹ́nu lé ìgbín gbẹ́nu lé gi ni Ògún tó pé a ti lọ gbẹ́nu lé yẹn a lè padà mọ́. ó ti di nǹkan táwọn olóyìnbó ń pè ní movement, ó ti di nǹkan tó yẹ pé àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé, ó ti di nǹkan táwọn olóyìnbó ń pè ní ideology, àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ní máa dìde lọ́lọ́kanòjọ̀kan. bẹ́ẹ̀ ni ẹ bá wa pín ètò yìí, a máa bẹ̀rẹ̀ ètò láìpẹ́ yìí sí ló ń pín ọmọ. ẹ ṣáà máa bá wa tẹ love button, like button, blue àti red button tó wà lẹ́gbẹ̀ẹ́ fóònù yìí yẹn, ẹ máa bá wa tẹ. tó o bá wò ó bí Abraham, bẹ́ẹ̀ ni ẹ má fojú wo pé àní gbà á má gbà. òun nìkan ni ọ̀rẹ́ Ọlọ́run. bẹ́ẹ̀ ni ṣùgbọ́n Ọlọ́run ló dẹ̀ ń pín ọmọ, ìyàwó ọ̀rẹ́ Ọlọ́run dẹ̀ jà títí tó fi pé 90. a máa gba. ìyàwó ọ̀rẹ́ Ọlọ́run kò rọ́mọ bí. ẹ ṣeun gidi gan. ọmọ Dáfídì bó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run. I lost my job since 2015. Bàbá ẹ má wọrí, iṣẹ́ yìí máa padà. ìdí nìyẹn la ṣe ní ká kára mọ́ ká lè gba Yorùbá nation. Màmá wa ẹ jẹ́ bí ìṣòro tilẹ̀ kọ̀ọ̀kan ẹ jẹ́ o. ẹ máa bá wa pín ètò yìí. Bàbá wa Ọlámilékan Akórèdé ẹ ṣeun gidi gan. Bàbá wa Ayọ̀físáyọ̀ Adébáyọ̀ Tinúolúwa. Bàbá wa James Sunday wọn náà wọ́n pàdánù ibi iṣẹ́ wọn láti 2015. ó ga ọ lórílẹ̀‐èdè ìgbòlẹ̀wà ṣé location 9 ni. ẹ ṣeun gidi gan. ẹ máa rí iṣẹ́ tí ò sí ìlú yẹn náà ni ṣáàlì Akínúbà ẹ ṣeun. wọ́n ní good evening my brother. Bàbá Benjamin Ọmọtọ̀ṣọ́ wọ́n lè kó ètò Yorùbá Nation now. ẹ ṣeun. bẹ́ẹ̀ ni ó yìí dára fún àwọn kan ju àwọn kan lọ, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ̀yin tẹ́ wà ní orú ìlú báyìí, ẹ̀yin ń jẹ ẹ̀ ń mu, ẹ máa yin Ọlọ́run lógun. ọdún tí ń lọ sópin, bẹ́ẹ̀ ni ó dára fún ẹnìkan ju ẹnìkan lọ. àì máa gba Yorùbá nation. bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká dáwọ́ orin ìdúró náà ká kọrin Yorùbá nation wa. bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká kọrin ìbílẹ̀ wa náà, orin ilẹ̀ wa, ká ṣe tó wá bẹ̀rẹ̀ ètò ní pẹrẹwu. ẹ ṣeun gidi gan. See
ẹ ṣeun, ẹ kú ijọ́ mẹ́ta ò níbikíbi tí ẹ bá ti ń wò wá, níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wá. Wọ́n ní ẹ kú ilé là ń kára ilé, ẹ káàbọ̀ là ń kérò ọ̀nà. Ẹ kú ijọ́ mẹ́ta, bẹ́ẹ̀ náà ni tá bá ti ríra wa tó ti pẹ́, ṣára ò le bí o. Ẹ kú ijọ́ mẹ́ta, ẹ kú gbogbo ẹ̀, ẹ kú bólóbóló, ẹ kú mú nǹkan jẹ, ẹ dẹ̀ kú àjẹ àfúnijẹ, ẹ̀yin nìkan lẹ ń dájẹ gbogbo ẹ̀. Fọwọ́ ṣe nǹkan sí àwa náà níbi tí àwa náà wà. Ẹ ṣeun gidi gan o. Ẹ̀yin bàbá mi, ìyá mi, ẹ̀yin ọmọdé àti àgbà níbikíbi tí ẹ bá wà tí ẹ bá ti ń gbọ́ wa. Orúkọ tèmi ò tí ì yí padà. Èmi lọmọ yín Adékúnlé, ọmọ agboolé Róṣùlú, ọmọ Ìjẹ̀bú, bàbá Ìjẹ̀bú kan náà ni èmi ní tiyín ní tòótọ́. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé a máa ń bára wa pàdé ní alálẹ̀ Friday. Ní kíni o? Ní alálẹ̀ Friday. Alálẹ̀ Friday la wà yìí. Ètò yìí máa lẹ́tìkẹ́ lálẹ́ yìí, ó máa ṣe kíni o? Gẹ́gẹ́ bí ìyá wa Dára ṣe máa ń sọ, wọ́n ní ó máa lẹ́tìkẹ́. Ó máa ṣe kíni? Ó máa lẹ́tìkẹ́. Bẹ́ bá ṣe ń wọrí ètò, ẹ jọ̀ọ́ ẹ máa bá wa pín ètò yìí. Ẹ máa bá wa pín ètò yìí, kẹ́ bá mi pín fún lílé. Ẹ jẹ́ kí ètò yìí kó rìn, nítorí pé kíni? A máa gbé nǹkan oríṣiríṣi yẹ̀wò. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run òkè, ọba wa àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, ọba tó wà níbi gbogbo, tó lè ṣe ohun gbogbo, tó lo ohun gbogbo, tí gbogbo ẹ̀ ń ṣe gbogbo. Ọba òkè, ọba ilẹ̀, ọba omi, ọba afẹ́fẹ́, ọba ọ̀run, ọba gbogbo nǹkan tá à ń fà sí, èmi tá à ń mí sí mí, ṣùgbọ́n òun náà ló ń ṣe aláàbò lórí wa. Gbogbo nǹkan tí ẹ̀yin bá gbàgbọ́ níbikíbi tí ẹ bá wà pátápátá, ẹ jẹ́ ká máa fi ọpẹ́ fún Ọlọ́run níbikíbi tí a bá wà. Mo júbà, wọ́n ní tí ewúrẹ́ bá wọlé tí ò bá júbà ó máa dẹran àmúso, tí àgùntàn bá wọlé tí ò bá júbà ó máa dẹran àmúso. Èmi ọmọ yín Adékúnlé Róṣùlú, mo júbà gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin ládéládé, níbikíbi tí ẹ bá wà, ní orílẹ̀-èdè ibi tí ẹ bá wà, nílẹ̀ Yorùbá tí ẹ wà. Mo júbà ẹ̀yin bàbá, ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè. Mo júbà ọkùnrin, mo júbà obìnrin. Ẹ jẹ́ kí bà mí ṣẹ. Gbogbo ohun tí máa sọ lénìí, ọgbọ́n ọmọdé ti tèmi ni máa fi sọ. Ṣùgbọ́n ẹ̀yin àgbà, wọ́n ní tọ́mọdé bá ń gégi nígbó, àgbà ló máa mọ ibi tó máa ṣe kíni o, tó máa wó sí. Ẹ̀yin àgbà, ẹ bá mi gbà. Àgbà tán là ń gbọ́ ọ̀lẹ. Ẹ bá mi fọgbọ́n àgbà gbé, nítorí pé kíni, ọmọ yín lèmi jẹ́. Kò ṣe pé mo wá sórí ètò láti wá yájú sí yín, àbí láti wá sọ fún yín pé mo mọ̀ tán, mo tó tán. Gbogbo ẹ̀yin lẹ́sìn, ẹ̀sìn mùsùlùmí ni, ẹ̀sìn kìrìsìtẹ́nì ni. Lálálẹ́ Friday, gẹ́gẹ́ bẹ́ẹ̀ yín náà ti mọ̀, tá máa ń bára wa pàdé lórí ètò. Kò ṣe wípé a wá sọ fún wa pé a mọ̀ jura wa lọ àbí a mọ̀ tán. A kàn máa wá ń ṣíra wa létí ni lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Nǹkan tí wọ́n bá mọ̀, nǹkan tèmi bá mọ̀, ó yàtọ̀ sí nǹkan tí wọ́n mọ̀. Wọ́n dẹ̀ ní ẹni tí ò mọ̀, ẹ jẹ́ ká sọ fún un bóyá ó lè mọ̀. Ẹni tí ò dẹ̀ mọ̀, ẹ jẹ́ ká kọ́ bóyá ó lè gbẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ ni èmi gan-an náà, ọmọ èmi náà ń kẹ́kọ̀ọ́, akẹ́kọ̀ọ́ ni mí. Kò ṣe pé bóyá pé mo mọ gbogbo nǹkan tán. Nípa ìmọ̀ ìwádìí la fi ń gbìyànjú láti máa bá wa sọ gbogbo nǹkan tí a bá mọ̀. Ẹ má jẹ́ kí n bá òpó lọ sí ilé kíni o, ilé olóró, gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe máa ń sọ, ẹ̀yin bàbá àti ìyá níbikíbi tí ẹ bá ti ń wò wá. Orí ilé-iṣẹ́ Oòduà TV rédíò láti ń gbóhùn sáfẹ́fẹ́ ní alálẹ́ kíni o, ní alálẹ́ Friday. Ní alálẹ́ Friday bá ṣe máa ń bára wa pàdé. Bẹ́ẹ̀ ni ẹ máa bá wa pín ètò yìí níbikíbi tí ẹ bá ti ń wò wá. Bàbá wa, ẹ jẹ́ ká kí àwọn tó ń bá wa wà lórí ètò. Bàbá wa Babátúndé Adélékè Adédèjì, Benjamin Ọmọtọ̀ṣọ́, ẹ ṣeun, ẹ káalẹ́ gidi. Ẹ máa bá wa pín ètò yìí. Ọmọge Amẹ́ríkà, ìyá wa ọmọge Amẹ́ríkà, ẹ ṣeun. L'Amẹ́ríkà tí ẹ̀yin wà, Boston lẹ́wà, ní California, Massachusetts, Philadelphia, ibikíbi tẹ́ bá wà. Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú ìyálẹ̀ta, gbogbo ibi tí ẹ bá wà. Bàbá wa Samuel Táyọ̀, ẹ ṣeun gidi gan.
ẹ ṣeun. Wọ́n ní God bless you my brother. Ọlọ́run náà àbùkún fún yín, olùbùkún fún ní Olúwa. Babátúndé Adélékè, ẹ ṣeun gidi gan. Adédèjì, ẹ ṣeun. Bàbá wa Babátúndé Adédèjì, ẹ ṣeun gidi gan. Ẹ ṣeun gidi gan. Wọ́n ní lógo ibà. Bàbá wa Olúwa ṣeun Arówólò, wọ́n ní ẹ̀ka alẹ́ o, ẹ̀ka alẹ́ bonjour meze, très bien merci. Ẹ ṣeun. Níbikíbi tẹ́ bá wà l'Amẹ́ríkà ní England ní ilẹ̀ Yorùbá ní Brazil lẹ́wà, níbikíbi tẹ́ bá wà, ẹ̀ka alẹ́, ẹ̀ka àárọ̀, ẹ̀kú ìrọ̀lẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun. Ẹ ṣeun gidi gan. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Tẹ́ bá wo àkọlé ètò tí a fẹ́ bára wa sọ ní alẹ́ yìí, ó ní ètò ààbò lórílẹ̀‐èdè Yorùbá. Tẹ́ bá rí i pé lẹ́nujọ́ mẹ́ta ẹ̀kọ́ tá à ń tẹnu mọ́ nìyẹn. Gẹ́gẹ́ bí ẹ̀yin àgbà ṣe máa ń palówe pé kí ni iṣu atẹnumọ́rọ̀ kì í ṣe kí ni kì í jóná. Wọ́n ní téèyàn bá ń lurin lójú kan, tó bá ń lurin lójú kan, ó ní nǹkan tí ó fẹ́ ṣe kí ni tó fẹ́ mú jáde lórí irin yẹn. Bàbá wa Emmy Jera, ẹ ṣeun gidi gan. Bàbá ìmà alàgbà ìmà, ẹ ṣeun. Wọ́n ní ẹ kú ètò olóòtú, ẹ ṣeun gidi gan. Àwọn admin wa àtàtà nìyẹn, àwọn tí tán máa ń jẹ́ kí ètò yìí kó ṣeé ṣe fún wa. Àwọn ni wọ́n wọlé wẹ́rẹ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣeun gidi gan. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Akíntúndé Abdullahi, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Àkórí ọ̀rọ̀ tí a fẹ́ bára wa sọ lénìí ni ètò ààbò. Ẹ rí pé nǹkan tá a kan tẹnu mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nìyẹn, bí a ṣe máa dáàbò bo orílẹ̀-èdè Yorùbá. Ẹ dẹ̀ wá rí pé láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ìjàǹgbara Yorùbá nation yìí, oríṣiríṣi nǹkan làwọn èèyàn ń sọ. Àwọn kan á ní bí a ṣe ń ṣe kò dáa, a ní a fẹ́ kúrò lórílẹ̀-èdè Nàìjíríà, kò yẹ ká kúrò, ó yẹ ká wà bẹ́ẹ̀, kán máa kó gbajúbò wà mọ́ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà tẹ̀ ṣe mọ̀, wọ́n ní tán bá gba ilé tí ọ̀tún kí wọ́n náà yí tòsì sí. Èmi mo rí pé ọ̀rọ̀ yẹn mi ò fi taratara gbà, ẹ má bínú ẹ̀yin èèyàn. Tán bá gba ilé tí ọ̀tún tó bá máa yí tòsì sí, á jẹ́ pé ẹni yẹn ò gbá ọ̀tún yẹn dáadáa ni. Tán bá gba ilé tí ọ̀tún yẹn tán gba ẹ lágbà ṣubú, àgbà lò ògiri, o ò ní rántí láti yí tọ̀tún àbí láti yí tòsì sí. Wọ́n ti gbá wa lójú ọ̀tún gidi ní orílẹ̀-èdè location 9. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká yí tòsì sí. Tán bá gba ilé tí ọ̀tún tó fọwọ́ ra, àbí tán gba ẹ lójú ọ̀tún tó lulẹ̀ gbò, àbí wọ́n ní tẹ́ṣin bá tẹ̀ dání mọ́lẹ̀ ni ṣe la máa tún gùn. Ẹṣin yẹn ò wọ́n ẹ mọ́bi tó da ni. Tẹ́ṣin yẹn bá wọ́n ẹ mọ́bi tó da, tó bá rẹ̀ṣin o máa sá ni, o tẹ̀ ní súnmọ́ mọ́. Ní gbogbo ibì kan orú àwọn òwe bẹ́ẹ̀ yẹn máa ń wúlò. Àwọn ìgbà míì kẹ̀dẹ̀rẹ̀ kò ń ṣe kí ni, kò kí ń wúlò. Èmi wà tó yẹ pé tí èèyàn bá ṣiṣẹ́ kan àbí téèyàn ṣe òwò kan téèyàn ṣubú, ìyẹn ò ní pé kéèyàn tún sá, ó máa ń wúlò ńgbà ní pókè èèyàn tún nǹkan yẹn ṣe, èèyàn lè tún gbìyànjú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣùgbọ́n ńgbà míì àwọn nǹkan míì wà tó bá ti ṣe wàá rí pé ẹ̀mí mi ò gbé kinní, ó máa ń dá ńgbà míì kéèyàn ṣe kinní, kéèyàn yẹra. Àwọn kan ní bàbá wa olóyè Sunday Igboho ọ̀lẹ ní ṣe ló ságbà tí wọ́n wá ka mọ́lé. Fọ́nrán kan tẹ̀ ń lọ káàkiri nísìnyí, àwọn tó ń lọ ká wọn mọ́lé wípé àṣẹ ló bẹ́, ó gba ojú wíńdò sá lọ ni, ó gba ojú ìgànná fò sá lọ ni. Nígbà tí èèyàn ṣe òpònú, àwọn èèyàn bíi 500 wọ́n wá káyàn mọ́lé. Tí bá ráyè láti sá màá sá. Gẹ́gẹ́ bí àwọn olóyìnbó máa ń sọ, wọ́n ní màjàmásá la máa ń wọ́n ní he who fights and run away leave the fight for another day. Ẹni tó bá jà tó sá lénìí, ó yìí fi ìjà yẹn lẹ̀ fún ọjọ́ iwájú ni. Ìyẹn ní pé màjàmásá òun la máa ń máa akínkanjú lójú ogun. Akínkanjú tó bá mọ̀jà tí ò bá mọ̀ sá, ó ní wọ́n máa ń bógun lọ. Tó bá pé bàbá yẹn ò sá lọ́jọ́ yẹn, ẹ̀yin wá láti wá pa bàbá yẹn mọ́lé ni. Òun dẹ̀ ṣe kí ni, òun mọ̀ nǹkan tẹ́ fẹ́ ṣe, òun náà ṣe ra yẹra fún yín. Ó ti yé yín. Ìjà yìí lọ, wọ́n ní iṣan méjì ti gé lórí kinní kan, ìjà ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ìjà yìí wà lọ́jọ́ iwájú. Ìjà yìí wà lọ́jọ́ iwájú. Ó dàbí bàbá yẹn ṣe yẹra fún yín, kò ń ṣe pé ó ti tọ̀lẹ̀, kò ń ṣọ̀lẹ rárá.
èyí tó tẹ máa tí a lè tábà tó fi tí àbá táyà pé bàbá yẹn ò sá lọ́jọ́ yẹn ni tí ó lọ jẹ́ pé àdẹ̀ní ọlọ́run ní jẹ́ ká rí ibi ìyẹn gan ló máa dùn wá jù pé kí ló tẹ̀yìn náà ṣe ti sá nǹkan tá a bá máa sọ ni ẹ bá ti fi wọ́n lẹ́ẹ̀mẹ́ yẹn kẹ́ sá lọ àwa gan la máa sọ àwọn èèyàn nìyẹn kí ni mo fẹ́ dúró fún yín fún tí mo mọ̀ pé mo lè bá yín jà lọ́jọ́ ìmí oríṣiríṣi gbogbo nǹkan làwọn èèyàn ń sọ ó yẹ kó ṣe báyìí ni kò yẹ kó ṣe báyìí ni ó yẹ kí Lede K sọ̀rọ̀ báyìí ni kò yẹ kí Lede K sọ̀rọ̀ báyìí ó yẹ kí Omíyalé Ládélé gbogbo àwọn bàbá wa pátápátá tó ń jàjàǹgbara ó yẹ kí Yèyé Dára ṣe báyìí sọ ó yẹ kí Tẹ́ni ọmọ ológo ṣe báyìí sọ ni ìyá wa Tẹ́ni ọmọ ológo àbí ó yẹ kí bàbá David Hamilton ni àbí Lady B àbí ìyàwó ọmọ ọba gbogbo wọn pátá báyìí ló ṣe jẹ́ kán sọ báyìí ni kò ṣe jẹ́ kán sọ báyìí ló ṣe jẹ́ kán ṣe báyìí ni kò ṣe jẹ́ kán ṣe gbogbo wa kàn ń sọ nǹkan tó wù wá bó bá ṣe rí i sí nítorí pé kí ni bó ṣe kọjú sóníkálùkù ó yàtọ̀ tá bá kọ ẹ̀fà sílẹ̀ tẹ́nìkan bá dúró sí apá òun ó lè rí gẹ́gẹ́ bí ẹ̀sán ẹni tó bá wà lápá bí ó lè rí gẹ́gẹ́ bí ẹ̀fà bí ilé ayé ṣe rí nìyẹn a máa ń rí nǹkan a máa ń rí gẹ́gẹ́ bí ibi tí a bá dúró sí kí ni mo gbìyànjú láti sọ ni wípé ìjàngbara yìí kò ń ṣe pé bí ẹnìkan nu wa náà ti ṣe rí tẹ́lẹ̀ ẹlòmíì kan lo nǹkan táwọn olóyìnbó ń pè ní instinct ìyẹn ni pé ọgbọ́n inú ẹ̀ nǹkan tẹ́lòmíì lò nìyẹn ẹlòmíì náà kàn wò ó pé nǹkan yìí nǹkan ti wá ní ẹ jẹ́ kí bẹ́ẹ̀ mi ọlọ́run bá wọn dá sí àìbá wọn sí ń bẹ̀ láìbá wọn ṣe kí ni o láìbá wọn dá sí nígbà tó wá ṣe ìwọ́de ní Glasgow níjọ́sí èmi náà bá wọn ìkúlé mi náà gbé kinní ìwà wọ́n ti ṣe lamẹ́ríkà mi ò sí ń bẹ̀ wọ́n ṣe ní London mi ò sí ń bẹ̀ wọ́n ṣe ní Manchester wọ́n ṣe ní Liverpool wọ́n ṣe ní Italy wọ́n ṣe kákàkiri mi ò sí bẹ̀ ìtẹ́wá ṣe lẹ́kùlé mi tẹ́wá ṣe ní Glasgow tí wíwíbẹ̀ ò dẹ̀ jìnnà síbi tí mò ń gbé èmi náà ṣe kí ni mo wọ́ débẹ̀ ní wíwọ́ ní fífà mo fà débẹ̀ ọjọ́ náà ni mo láǹfààní láti rí bàbá wa Kóìkì àti bàbá wa Máyégún ni mo ní àǹfààní láti rí àwọn méjèèjì yẹn nítorí pé kí ni wọ́n ní gbẹgbẹgbẹ ni kó tó di pé wọ́n gbé sẹ́ńkùlé tèmi èmi náà tètè àṣekí ni mo bá wọn fà débẹ̀ láti lọ wò wọ́n ẹ ṣeun gidi gan ìyá wa ọmọọba alànà ẹ ṣeun gidi gan wọ́n ní ẹ kú ètò ẹ ṣeun gidi gan ìyá wa ẹ ṣeun èmi náà ṣe kí ni mo bá wọn mo fà débẹ̀ mo lọ wò ó nítorí pé kí ni kán lè bá wí nípa tèmi pé kí ni o ó ṣe wọn bá tí mo lè ṣe ṣẹ́tírí ilẹ̀ Yorùbá ṣe ló dàbí ẹ̀yà ara gbogbo nǹkan tó wà lẹ́yà ara ló wúlò pátá kò sí nǹkan tó wà ní ara tí ò wúlò débi ibi tí a ti ń ṣu imí èèyàn kan ló mú kinní kan jáde nígbà kan wọ́n ní gbogbo ẹ̀yà ara wípé ibo ni ó wúlò jù ẹlòmíì sọ pé orí ni ojú ni ọwọ́ ni ẹnu ni everybody oníkálùkù ṣáà ń sọ ẹ̀yà ara tó hùn kò sẹ́ni tó rántí ibi tí imí ti ń jáde lára wa kò sẹ́ni tó rántí láti sọ pé bẹ́ẹ̀ ló wúlò jù tẹ́bá dẹ̀ lọ wò tá bá jẹun tá a bá lè ṣu láàrin bí ọjọ́ mẹ́ta àbí ọ̀sẹ̀ kan ọ̀sẹ̀ méjì gbogbo ara wa máa ṣe wá bákan ni bá dẹ̀ jẹ́ náà tó dẹ̀ jẹ́ pé bá ṣe jẹ́ náà la ṣe ń yà tá à ń yà kò lè pẹ́ ó yára pààyàn ju láàrin ọjọ́ kan ọjọ́ méjì olú ẹ̀ lè gbẹ́mìí mì ibi nǹkan tó jẹ́ pé àkàkùn ibi tá a ti ń ṣu imí òun ó wúlò lẹ́yà ara wa ṣùgbọ́n àkàkùn ọwọ́ wa wúlò ẹsẹ̀ wa wúlò gbogbo ara ẹ̀yà ara ló wúlò bí ìjà Yorùbá yìí ṣe ẹni tí ẹ̀rọ tì tẹ́ ti ń wò bí emí ibi tán ti ń ṣu mí tẹ́ ẹ̀rọ tì ó lè jẹ́ òun ló máa gbalẹ̀ Yorùbá yìí fún wa ibi tẹ́ fojú sí oníkálùkù ló ní ìwúlò tiẹ̀ ìyá wa ọmọọba wọn níbi tí ó ní àwọn ọ̀rọ̀ tán bá sọ ó máa mú ọkàn wọn èèyàn wálé ìyá wa Lady B
ó níbi táwọn náà tó bá ṣe sọ̀rọ̀ ó máa mọ́kàn wọn yàn wálé. Bàbá wa Citizen AY tó bá sọ̀rọ̀ bàbá Frank Bello, Akọgun, Yèyé Dára, ìyá Tẹ́nu ọmọ ológo, gbogbo wọn, bàbá òòṣà ńlá, ìyá òòṣà tọ́lá, gbogbo wọn pátá oníkálùkù ní bí wọ́n ṣe fi rán wọn. Ó ní bí oníkálùkù ṣe ní, wọ́n dẹ̀ ní àgbékalẹ̀. Ìyá wa òmìnira ilẹ̀ Yorùbá tó máa ń sọ nípa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, ó ní gbogbo oníkálùkù. Ìyá wa Dr. Zebi, àwọn náà máa ń ṣe, wọ́n gbogbo oníkálùkù. Ìyá wa Erelu àtàwọn tí kò rántí, bàbá wa Bàkáì, ó ní bí oníkálùkù ṣe ń gbé ètò àti ọ̀rọ̀ ẹ̀ kalẹ̀, ṣe lọ́n dàbí ẹ̀yà ara tí oníkálùkù ẹ̀yà ara tán ṣe kíni tán níṣẹ́ tí wọ́n ń ṣe. Bí ilẹ̀ Yorùbá yìí ṣe rí nìyẹn, bí ìjàngbara ilẹ̀ Yorùbá tí à ń ṣe bó ṣe rí nìyẹn. Àwọn kan ní àwọn ọba wa wọn ò fẹ́ dá sí, wọ́n ti gbowó ni, wọ́n ti ṣe kinní kan ni, oníkálùkù kò ń sọ nǹkan tó wù wọ́n, bóyá ìta rí àbí ìta gbọ́ àbí ìta dẹ̀rí náà ni, ètò òṣìṣojú wa, ètò òṣìṣojú wa. Ṣé ti rí gbogbo àwọn tá à ń sọ yìí, gbogbo nọ́mbà padà wá bá wa nítorí pé kí ni àwọn onílẹ̀, àwọn náà gbé ìjàngbara yìí, àwọn náà gbé dìde. Kò dẹ̀ ṣe pé bóyá orílẹ̀-èdè Nàìjíríà àbí àwọn Fúlàní, kò ṣe pé bóyá wọn ò fẹ́ jẹ́ ká lọ, wọ́n fẹ́ jẹ́ ká lọ. Àwọn kan ó ti sú wọn. Ṣùgbọ́n àwa ọmọ Yorùbá, àwọn òyìnbó máa ń pe kinní kan ní emotional attachment. Ẹ má bínú pé òyìnbó mi pọ̀. Àwa emotionally attached to the Fulanis. Nǹkan tó fà á mi ò mọ̀ o. Kí ni, ẹ jẹ́ kí n sọ ní èdè Yorùbá wa wípé ara ó ti rọ̀ mọ́ wọn jù. Àti ṣe là ń kàánú wọn láti fi wọ́n lẹ̀. Àwọn ọ̀wọ́n ti ṣetán láti fà wálẹ̀, ṣùgbọ́n torí pé ẹ̀yà Yorùbá jẹ́ ẹ̀yà tó yẹ pé ojú àánú wa ti pọ̀ jù, a fẹ́ fi wọ́n lẹ̀. A wò ó pé tá bá fi wọ́n lẹ̀ ìyà máa jẹ wọ́n. Bàbá wa Awólọ́wọ̀ náà rò nígbà yẹn, ṣùgbọ́n àwọn tí ẹ̀yin bá tayò, àwọn ò rò wípé bóyá ẹ̀ ń ṣàánú àwọn. Ilẹ̀ yín ó jẹ́ àwọn lógún, ilẹ̀ yín làwọn fẹ́ gbà. Wọ́n dẹ̀ máa ṣe kí ni? Wọ́n máa gbà. Wọ́n ní àkèré ní kàkà kóun má dùngbẹ̀ ni, tapá titan òun lòun máa run sí. Wọ́n ti ń kó àwọn irinṣẹ́ tí wọ́n fẹ́ fi ja ogun, wọ́n ti ń kó wọn wọlé ní díẹ̀díẹ̀. Kàkà kéku dẹ̀ má jẹ sèse ni, ó máa fi ṣàwàdà ni. Ẹ̀yin ọmọ Yorùbá, àwa ọmọ Yorùbá, tá a bá ṣọ́ra, wọ́n á gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Ilẹ̀ wa ló wà lójú wọn, kò ń ṣe pé àwa náà fẹ́ gbà. Wọn ò ní kankan ṣe pẹ̀lú wa. Àwọn ṣetán láti gba ẹ̀bí lẹ́nu wa kí ilẹ̀ yẹn wà lọ́wọ́ àwọn. Nǹkan tó ń fẹ́ ṣe nìyẹn. Kò ṣe pé bí wọ́n fẹ́ máa wojú wa. Àwa làwa kọ ìhà sí wọn láti máa ṣàánú wọn. A lójú àánú ọmọ Yorùbá, ṣùgbọ́n àwọn ò lójú àánú láti gba ilẹ̀ yẹn lọ́wọ́ wa. Nínú àwọn ìwádìí tá wá ṣe lọ tá ṣe bọ̀, a wá rí wípé àwọn kan tún wá wà, àwọn nínú wa náà àwọn kan wà wípé tá bá tẹ̀ wá gbalẹ̀ Yorùbá yìí tán, ẹ̀sìn Mùsùlùmí ló máa fi máa darí wa. Ìdí ni àwọn kan, wọ́n láwọn Kìrìsìtẹ́nì àwọn ò ní bá wọn dá sí o, nítorí pé kí ni ẹ̀sìn ìbílẹ̀ náà máa wọ́n gbé orí kan sórí flag, òòṣà náà fẹ́ máa bọ kinní kan. Ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ sọ, mo máa ń wò wá gẹ́gẹ́ bí ẹni tó kàwé, ajáde gidi gan, akàwé. Ilé ayé tàdé wá wà yìí, táwọn olóyìnbó ń pè ní 21st century, ó yẹ kójú wa ti là wípé ètò ìjọba oríṣiríṣi ló wà táwọn èèyàn lè gbé kalẹ̀ láti fi darí ara wọn. Ẹ má jẹ́ ká máa ronú bí ìgbà tẹ́ pé ojú wa yìí dùn. Kò ń ṣe dandan ká lo ẹ̀sìn láti fi darí wa. Ẹ má rò lọ síbẹ̀. Ẹ lè ṣe nǹkan, ṣé ló dàbí pé kéèyàn ní nǹkan kí wá wo bẹ ṣe máa pín tí ò ní síjà láàrin oníkálukú.
ẹ fẹ́ fi sọ́dọ̀ lágbájá, ẹ fẹ́ fi sọ́dọ̀ tàmẹ̀dù, ṣùgbọ́n ẹ ní nǹkan tí ẹ lè fi fì, tẹ́ lè fi ṣe, tẹ́ lè fi pín nǹkan yẹn tí ò ní bí oníkálùkù nínú. Àwọn ètò oríṣiríṣi wà tán lè fi darí wa nílẹ̀ Yorùbá. Àwọn kan ní àtàbàtẹ̀ gbalẹ̀ Yorùbá yẹn tán, àwọn Èkìtì wọn máa bá Ìjẹ̀bú jà, Ìjẹ̀bú wọn máa bá Ìbàdàn jà, a máa bára wa jà ní kí ló dé la ṣe fẹ́ gba ilẹ̀ Yorùbá? Ṣé bá ṣe wà yìí tààtẹ̀ tí ì lọ ṣáà bára wa jà? À ń bára wa jà gan lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà, à ń bára wa jà. Ìjà ìtàdẹ̀ ń jà, ìjà ìfẹ́ ni. Tí a bá gba ilẹ̀ wa, tá a bá jẹ́ kí orí wa pé tá a mọ nǹkan tá à ń ṣe, àwọn nǹkan tó lè dá ìjà sílẹ̀ ni bóyá ilẹ̀ tó ta ní ẹ̀yin múlé ẹ mú ìlú ti ìlú báyìí. Kí ni àwọn nǹkan tó lè fàjà? tó bá fún yín ní àwọn nǹkan amúlùúdùn táwọn èèyàn ń pè ní social amenities oríṣiríṣi tó lè máa mú ọrọ̀ ajé wá sí orí ilẹ̀ ibi tẹwà yẹn, ṣẹ́yìn tún máa jà? Àwọn ìjọba orílẹ̀-èdè Yorùbá gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn náà máa wò. Ẹ máa wo orú àwọn ìlú táwa wà yìí, wọ́n pè àwọn ibìkan ní shopping malls. Mo rò pé wọ́n ti ń ṣe díẹ̀díẹ̀ náà sí orílẹ̀-èdè Nàìjíríà, bó tẹ̀ jẹ́ pé díẹ̀díẹ̀ náà ní orú àwọn Shoprite yẹn, àwọn tó tóbi jù yẹn lọ wà ní orú àwọn ìlú yìí, wọ́n dẹ̀ ṣe ní ìsọ̀rí ìgbèríko tó jẹ́ pé àwọn ọmọ tó wà ńbẹ̀ yẹn wọ́n lè ṣiṣẹ́ ńbẹ̀. Àwọn ọmọ tó wà nílùú yẹn wọ́n lè ṣiṣẹ́ ní orú àwọn ibibẹ̀ yẹn. Orú nǹkan bẹ́ẹ̀ máa fa iṣẹ́ wá fún àwọn ọmọ yín tó wà ní ìgbèríko. Wọn ní pé bí àwọn lọ sí Èkó àbí àwọn ń lọ ìlú bòmíì láti lọ ṣiṣẹ́. Gbogbo orú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ni ó wà nínú ọkàn àwọn tó ń gbé ètò ẹ jẹ́ ká dá dúró gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Yorùbá. Ẹ ṣeun gidi gan ìyá wa Alhaja Idayat Moreno Fọlárin, ẹ ṣeun gidi gan ìyá wa àtàtà. Gbogbo ìgbà náà máa ń bá wa wà lórí ètò. Ẹ ṣeun gidi gan. Ẹ jọ̀ọ́ máa bẹ ṣe ń wọlé, ẹ máa bá wa pín ètò, ẹ bá wa pín ètò. Akíngbadé Emmanuel, wọ́n ní Yorùbá Nation now. Ẹ ṣeun gidi gan. Ìdí nìyẹn tó ṣe jẹ́ pé gbogbo wa a rí ètò ilẹ̀ Yorùbá yìí, a rí káàkiri bó ṣe wù wá, bó ṣe kọjú sẹ́nìkan ó kọjú sẹ́lòmíì lọ́tọ̀. Ẹlòmíì rí pé nǹkan tó yẹ ká gbà ni, àwọn kan rí pé kò yẹ ká gbà, ó yẹ ká ìdúró ti àwọn Fúlàní ni. Tẹ́ bá dẹ̀ béèrè lọ́wọ́ wọn pé kí ló dé tá ṣe gbọ́dọ̀ dúró sí Nàìjíríà, wọn ò lè rí nǹkan kan pàtó láti sọ. Mo ti wo ètò kan rí tí ìyá yẹn sọ pé nǹkan tó òun kàn láìpẹ́ òun kàn fẹ́ràn orúkọ Nàìjíríà ni, nítorí ìyá yẹn wà l'Amẹ́ríkà, pé tí wọ́n bá béèrè lọ́wọ́ òun, wọ́n á sọ pé I'm from Nigeria, pé àwọn wá láti orílẹ̀-èdè Nàìjíríà. Ó tán. Nǹkan tí ìyá ṣe fẹ́ ká ṣe wà lórílẹ̀-èdè Nàìjíríà ni. Ṣé orúkọ ilẹ̀ Yorùbá ni kò dáa ni? Tí wọ́n bá béèrè pé bo mo ti wá, ọmọ Yorùbá ni mí, orílẹ̀-èdè Yorùbá, I'm from Yorùbá land. Kò síbẹ̀ ṣe fẹ́ sọ tí ò dùn lẹ́nu. Ẹ lè fún ní slang tó bá wù yín. Ṣé orúkọ Yorùbá ni kò dáa ni àfi pé dandan pé ọmọ Nàìjíríà? Kí ni mo fẹ́ fàyọ nínú gbogbo àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí? Mo ní fọ́nrán kan bí báyìí, a máa jọ fi fọ́nrán yẹn ṣètò ni. A ti ṣe ìwádìí lóríṣiríṣi wípé a wá rí wípé ẹ̀rù ń ba àwọn èèyàn. Kí ni mo ń fàyọ ni pé ìdí tí a fi rí àwọn èèyàn láti bá wa dá sí ọ̀rọ̀ ìjàǹgbara tá à ń jà yìí, ẹ̀rù ń ba àwọn èèyàn, pàápàá jùlọ àwọn tó ní ẹ̀sìn láàrin wa, tó ń ṣe ẹ̀sìn. Ẹ̀rù ń bà wọ́n ní pé bóyá Ṣàngó la fi máa darí ara wa ni o, bóyá Ọya ni o, bóyá Ọbàtálá ni o, bóyá nǹkan tó ń bà wọ́n lẹ́rù nìyẹn. Mo wá ṣe ìwádìí lóríṣiríṣi. Mo ní fọ́nrán kan bí báyìí. Ẹ ṣeun gidi gan. Màmá mi Bísí Bólú, wọ́n ní ẹ kú iṣẹ́ bàbá Ìjẹ̀bú. Ẹ ṣeun. Yorùbá Nation now, Lord help us. Ẹ ṣeun gidi gan mà. Ẹ ṣeun. Lam Arówólé Sunny, ẹ ṣeun gidi gan.
my dear brother, ẹ ṣeun gidi gan. Mo ní fọ́nrán kan bíbà tí mo fẹ́ jẹ́ kí gbogbo wa wò. Fọ́nrán yẹn gùn díẹ̀. Àwọn ẹ jẹ́ kí n ṣàlàyé fún wa kí n tó fi fọ́nrán yẹn hàn wá nítorí pé kí ni orílẹ̀-èdè location 9 náà ti ṣe fọ́nrán yẹn jáde. Àwọn ọ̀jọ̀gbọ́n ẹlẹ́sìn àbáláyé, ẹlẹ́sìn mùsùlùmí, ẹlẹ́sìn kìrìsìtẹ́nì àti ẹnìkan wà ńbẹ̀ tó jẹ́ wípé kò gbà kankan gbọ́ nínú àwọn ẹ̀sìn yẹn lọ́jọ́ ṣe ètò wípé ṣé ẹ̀sìn ó lè gbé ìlú dúró, ṣé a lè fi ẹ̀sìn tò ìlú. Wọ́n wá ń béèrè ìbéèrè yẹn lọ́wọ́ gbogbo àwọn èèyàn. Ẹ má jẹ́ kẹ́rù bà wá, ẹ má jẹ́ kẹ́rù bà wá nítorí pé mò ń ṣe ẹ̀sìn kan. Ẹ wo irú ìlú tá a wà yìí bíbà ní ìlú Scotland bíi àìmọye ẹni tí ò ṣẹ̀sìn kankan tó wà nílùú, mùsùlùmí wà nílùú yìí, kìrìsìtẹ́nì wà nílùú yìí, àdíra wa lọ́wọ́, oníkálùkù dẹ̀ ń ṣe tiẹ̀ ní mẹ̀lọmẹ̀lọ. Ọ̀gbẹ́sìn kan ga jù kan lọ. Àwọn mùsùlùmí tó bá dìgbà iléyá àwọn lọ sọ́jà ibi tí wọ́n ti ń ta ẹran wà bẹ́ẹ̀, wọ́n á ra ẹran wálé, wọ́n á jẹ láàrin ara wọn, wọ́n á ṣọdún wọn. Ó máa wà ní sẹpẹ́, kò séèyàn kankan tó ń ta séèyàn kankan, kò sẹ́ni kankan tó ń bá ẹnì kankan jà. Wọn ò ní pé kí kírísítẹ́nì má ṣe. Ní èní tá a ti wà yìí gan, ní èní sí títóṣù máa fi parí, wọ́n ń ṣe ọdún àjẹ́ tó ń pè ní Halloween, ọdún àwọn àjẹ́. Wọ́n ń ṣe ọdún àjẹ́ níbí. Gbogbo àwọn ọmọ máa wọṣọ, wọ́n máa kun ojú wọn, wọ́n máa ṣe gbogbo ẹ̀. Ṣé ló dàbí ìgbà tí wọ́n ní kán ṣe ọdún eégún? Bẹ́ẹ̀ náà ló ṣe rí fún àwọn gbọ́dọ̀ ṣe gbogbo àwọn kinní yẹn torí pé kíni àwọn kinní yẹn ló mú ìlú tiwọn tò. Gbogbo àwọn yẹn làwa dẹ̀ máa ń sá fún. Àwọn nǹkan táwọn ń ṣe yẹn ó máa ń mú ìlú wọn tò. Wọ́n gbọ́dọ̀ ṣe é. Wọ́n ń ṣọdún àjẹ́ nílùú yìí, ṣùgbọ́n ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá tá a bá ní pé káwọn ìyá wa, àwọn àjẹ́ wa kán wá ṣe ọdún, ẹ̀rù gan á máa bà wọ́n, kẹ́ má lọ lẹ̀ wọ́n lóko pa. Ẹ̀yin àwa kan tẹ̀ tún lè máa wò pé ṣé àwọn eléégún wọn fẹ́ ṣe ọdún eégún? Èmi tí mo jẹ́ mùsùlùmí ò ní jẹ́ kán gba wájú ilé mi kọjá o. Gbogbo yẹn náà ń ṣe bíbà torí pé kí ni tán bá ṣe ìlú wọn kò ní rójú, kò ní ráyè, nítorí a ti fẹ́ máa bọ́ sí ìgbà òtútù. Tó bá máa di ìgbà òtútù, wọ́n gbọ́dọ̀ ṣe ètùtù tí wọ́n fi bọ́ sí ìgbà òtútù. Ṣé ló dàbí ìgbà táwọn náà bá ṣe wá iṣu, tá máa ń ṣe ọdún iṣu tuntun, gbogbo ẹ̀ náà máa ń ṣe ń bí. Wọ́n máa ń ṣe ọdún láti fi bọ́ sí ìgbà òtútù. Wọ́n pè ní winter solstice. Wọ́n máa lọ ibì kan wà níbi tí mò ń gbé tẹ́lẹ̀ ní England. Wọ́n máa lọ wo bí òòrùn ṣe máa ń jáde wọ́n máa ń ṣe yẹn láti bí June 21st. Ẹ máa rí òòrùn, ó máa bọ̀ láti ilẹ̀. Àwọn èèyàn máa ti dúró síbẹ̀ láti ìdájí. Wọ́n máa wá láti Amẹ́ríkà, Canada, gbogbo ìlú oríṣiríṣi. Ẹ má dẹ̀ rí, ẹ bá lọ síbẹ̀ yẹn ní Amesbury, ẹ tó bá ń gbé ní England dáadáa, tẹ bá ń wò mí, ẹ mọ̀ nǹkan tí mò ń sọ. Stonehenge náà ń pè bẹ̀ yẹn. Ẹ máa rí bí òòrùn ṣe ń rìn, tó máa bọ̀ tó nílá, tó máa tóbi gan. Àwọn èèyàn á máa ya kámẹ́rà, wọ́n máa wo. Gbogbo àwọn kinní yìí ló ń jẹ́ kí ìlú wọn tò, nítorí pé kí ni tọ́n bá ṣe àwọn ètùtù yẹn, ó máa pa ẹ̀yin tẹ jẹ́ àlejò gan, ó máa pa yín lára. Wọ́n máa ń rúbọ nílùú yìí, wọ́n ṣètùtù. Èyí tó bá yẹ kán fi ènìyàn ṣe, kán lo ẹ̀jẹ̀ èèyàn, wọ́n máa lò ó. Ẹ má rí, tí ẹ bá mọ̀, èmi ń sọ fún yín lálẹ́, tí a bá yẹ pé ká ṣe ètò lórí ẹ̀, mo lè ṣètò lórí ẹ̀ dáadáa. Wọ́n ṣètùtù gidi. Ìgbà míì ẹ rí pé mo lè ṣàlàyé ẹ̀ fún yín. Ẹ rí pé train já, terrorism, plane já, wọ́n lọ pààyàn ní Syria. Ẹ lọ wo àwọn déètì tán ṣe gbogbo àwọn kinní yẹn, ètùtù náà fi ń ṣe. Tẹ́ ẹ bá mọ̀, wọ́n ń ṣètùtù láàrin ara wọn bíi náà. Bí ọjọ́ téèyàn olókìkí kan gbọ́dọ̀ kú, tí ò bá fẹ́ kú, wọ́n á pa láti fi ṣètùtù lọ́jọ́ yẹn. Ọjọ́ yẹn ò gbọ́dọ̀ lọ. Bẹ́ẹ̀ ni ẹni tó bá ń gbé lórí àwọn ìlú báyìí tó bá sọ pé òun mọ̀ pé wọ́n ń ṣe gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, a jẹ́ pé o kàn ṣeré wá sílùú yìí, o mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Wọ́n ṣe náà l'Amẹ́ríkà, wọ́n ṣe káàkiri, wọ́n ṣètùtù.
wọ́n ṣètùtù gidigidi tí mo lè ṣe ètò lórí ẹ̀ tí máa fi gbogbo ẹ̀ hàn yín tó máa yà yín gan lẹ́nu pé ókè gbogbo àwọn even gan àwọn èèyàn tó jẹ́ dúdú bíi tiwa tó jẹ́ lókìkí tó ń kú ní déètì ẹ lọ wo déètì ọjọ́ tó ń kú ó dẹ̀ ní àwọn òrìṣà tiwọn tó ń gbọ́dọ̀ bọ ní ọjọ́ yẹn èyí tí ò bá fẹ́ kú wọn á ní kí dókítà ẹ̀ pa kò sí nǹkan tẹ́ lè ṣe sí torí kí ni wọ́n gbọ́dọ̀ ta ẹ̀jẹ̀ sílẹ̀ so kí ni mo fẹ́ fàyọ ni wípé gbogbo nǹkan táwa ń sá fún làwọn ń ṣe ń bíbà tó ń fi mú ìlú wọn tẹ̀síwájú mi ò ní káfẹ́ èèyàn rúbọ o mi ò ní ká pààyàn o ìyẹn kọ́ ni mo wá bá yín sọ ṣùgbọ́n ẹ má máa rò pé àwọn òyìnbó ń ṣe bẹ̀bẹ̀ wọ́n ń ṣe bẹ̀bẹ̀ tẹ́ ẹ̀yin ò bá mọ̀ wọ́n ń ṣe gbogbo àwọn nǹkan tí ẹ̀yin rò pé bí àwọn kì í ṣe ṣùgbọ́n kí ni mo fẹ́ fàyọ ni wípé àwa tá a wà lórílẹ̀‐èdè Yorùbá à ń ṣe ọdún iṣu tuntun ká tó jẹ àgbàdo à ń ṣe ètùtù ṣẹ́tìrì láti ayébáyé ní gbogbo àwọn nǹkan báyìí ló ti wà tí ojú ọjọ́ bá ń yọ ojú lóṣù àwọn ìyá wa wọn náà wọ́n ń ṣe nǹkan oṣù ètùtù ni tẹ́ẹ̀bà ètùtù ni tí wọ́n bá wá aṣù lóko àbágbàdo kún tó jẹ wọn á ní kán ṣe ètùtù ẹ̀ fúnlẹ̀ mùsùlùmí ń jẹ kírísítẹ̀nì ń jẹ ẹni tí ò gbàgbọ́ ń jẹ tá bá wú àwọn iṣu yẹn àbí tó bá ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn a lè sọ pé àtorí pé kò sí nínú ìlànà Islam mi ò ní bá wọn jẹ àgbàdo yẹn ebi ló máa pa nìyẹn kú àbí kò sí nínú ìlànà Christian mi ò ní bá wọn jẹ iṣu yìí tán ti ebi ló máa pa àfi tó bá lọ máa gbin iṣu ti tiẹ̀ tó máa jẹ. Lágbàáyé gbogbo àwọn kinní náà ń ṣe wọ́n ṣe lamẹ́ríkà wọ́n ṣe ní China wọ́n ṣe àwọn ètùtù kọ̀ọ̀kan nítorí pé kí ni bí ilé ayé ṣe ń ṣiṣẹ́ nìyẹn wọ́n máa fi ọ̀wọ̀ fún ilẹ̀ tó fún wọn ní oúnjẹ nígbà tójú tẹ ìdúdú tí sáyẹ́ǹsì ò tí ì gbòòrò báyìí tí tẹkinọ́lọ́jì ò tí ì gbòòrò báyìí ó ti wà nínú ìwà àwa ènìyàn pé kí ni tí a bá gbìn nǹkan ta wojú ọjọ́ amọ̀gbà tó ń máa yọ amọ̀gbà tó jò máa rọ̀ Ọlọ́run nǹkan tó ń fún wa ní ẹ má jẹ́ kí n pè lọ́lọ́run nǹkan tó ń jẹ́ kójò yẹn rọ̀ a máa ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gbogbo ilẹ̀ náà ti ń ṣe àwọn lárúbáwá náà ń ṣe tí òjò bá rọ̀ tóòrùn bá rọ̀ wọ́n máa ń ṣètùtù ẹ̀ wọ́n máa ń dúpẹ́ lọ́wọ́ nǹkan tó ń fún wọn ní òrùn yẹn látìgbà tí aláyé ti dáyé náà ti ń ṣe gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ kí ni mo fẹ́ fàyọ nínú kíní ni pé ẹ̀yin ọmọ Yorùbá ayé ti lajú ẹ má jẹ́ kí èrò ọpọlọ wa ẹ má jẹ́ kó máa fà wá sẹ́yìn nínú gbogbo nǹkan ẹ jẹ́ ká máa bá ìgbà lọ ayé ti lajú ju ibi tí a ta ìbára wa ẹ̀ sìn tán bá ní ká ṣe kinní kan ẹ jẹ́ ká tún ilẹ̀ Yorùbá ṣe o gbogbo irú àwọn historical ẹ jẹ́ kí n sọ ní òyìnbó màá tún wá sọ Yorùbá àwọn ibi tí wọ́n pè historical site wa àwọn ibi tí wọ́n pa ní àwọn nǹkan mèremère táwọn òyìnbó lè wá máa wò táwọn èèyàn lè máa wò lágbàáyé a lè ní kò sí nínú Bible pé ká gbé àwọn ọbẹ̀ yẹn lárugẹ o àbí kò sí nínú Quran pé ká gbé àwọn ọbẹ̀ yẹn lárugẹ o àwọn ibi tó dẹ̀ kó máa pawó fún wa ni mo fẹ́ fi bí ìlú yìí ṣe àpẹẹrẹ ẹ̀yin Muslim àti Christian tẹ́ wà nílùú yìí àwọn ní àwọn ibi tí àwọn èèyàn máa lọ máa wò èmi mo ti kó àwọn ọmọ mi lọ síbì kan nílùú ìrí tó jẹ́ pé àwọn ilé ọba wọn àwókù ilé tó ti fọ́ ilé àfọ́kù kò sí etí omi ló wà ká tó wọ ibi ibẹ̀ yẹn gbàtà ti páàkì mọ́tò ká tó wọ bẹ̀ asanwó ní car park ẹ máa wo ibi tí wọ́n ti ń gbowó nílùú yìí o asanwó car park yẹn fún hours tá a máa fi dúró síbẹ̀ gbàtà wa ń kọ́ àwọn ọmọ wọlé lórí àwọn ọmọ kọ̀ọ̀kan wọ́n ti sáré jáwó gbà lọ́wọ́ wa pàpàpàpà àwọn àgbàlagbà náà wọ́n jáwó gbà àwọn ọmọ yẹn náà kẹ̀dẹ̀rẹ̀ wọ́n ti rí nǹkan kan bẹ̀ tán ti náwó wọn sí kíní kan dájì àmọ́ bí ẹ̀yà rẹ̀ lè fún wa ó yà múlẹ̀
ìgbà tá a tún débẹ̀ wọ́n ti níbi tán ti ta oúnjẹ ta gbogbo ẹ̀ ìgbà tá a fi máa ṣe tán mú wa káàkiri àwọn ilé tó ti wó ilé àwókù wọ́n ní wọ́n ti kọ sítórì yẹn síbẹ̀ àwọn ọba kan tó gbé bẹ̀ ní etí kinní kan láti kinní kan ṣé mo há wò pé mo kàn sọ sọ́kàn mi ni pé ìyá ìdẹ́ ló kàn jẹ́ kí wọ́n ẹ mọ̀ bàbá Ìjẹ̀bú ṣé nǹkan táwa wò ní nítorí ilé àwòkù bọ̀ kí ni mo fẹ́ fàyọ ni wípé ṣẹ́tírí local government council tó ń control bẹ̀ yẹn tẹ bá mọ iye àwọn èèyàn tó ń wá láti bí abẹ́ Amẹ́ríkà wá láti lóríṣiríṣi wá ń worú gbogbo nǹkan bẹ̀ yẹn èyí káwa tó kúrò ń bẹ̀ àti sáré ná bí abẹ́ £100 kan ó ti jábọ́ kúrò lára wa lórí card èló ni £100 yẹn bí abẹ́ ń lọ bí 80,000 naira owó Nàìjíríà ẹ wo fámìlì oríṣiríṣi tán máa wá tán àwọn òyìnbó ń kó a lọ sókè àwọn ọbẹ̀ yẹn ó ti fẹ́ wó tán báyìí bọ̀ tí wọ́n ti ṣe àwọn step yẹn pé kò ní wó mọ́ wọn èèyàn lórí wọ́n á fi gbogbo ẹ̀ hàn wá ẹ ọba kan bí ìyàwó ẹ̀ máa ń dúró síbí wọ́n á wò pé ṣé gbogbo ẹ̀ náà ni a ṣáà ń ya fọ́tò ẹgbẹ́ omi ló wà wọ́n á wò pé gbogbo àwọn kinní náà làwa náà ní lórílẹ̀‐èdè tiwa lọ́hùn òkè ilé ibi tí àwọn ọba wa ò ní gbé sìn tá bá kọ́ ibi tó dáa ń sìn tá kọ́ bí ilé ọba tó dáa ṣé orí ibi tó bàbá wa láàfin gbé àwa náà lè sọ ọbẹ̀ yẹn náà di historical place táwọn èèyàn máa wá láti ìlú tiwọn kán náà wá máa wò ká máa gbowó lọ́wọ́ wọn kí ló ṣùgbọ́n tá bá ní ká ṣe wọ́n lè ní àkọsílẹ̀ ìlànà Islam o kò sí nínú ìlànà Islam kò sí nínú ìlànà Christianity o pé kán máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn ẹ dẹ̀ wo iye owó tó máa generate sí bóyá ìfẹ́ lódù local government tó máa fi bọ́ àwọn èèyàn ọmọ yín máa lọ sí school ọ̀fẹ́ nínú ẹ̀ torí owó táwa san ń bẹ̀ yẹn lọ́jọ́ yẹn ó máa padà sínú system yẹn àwọn tó ń mú wa kiri ń bẹ̀ yẹn wọ́n máa fi sanwó fún wọn ibẹ̀ yẹn tiẹ̀ ti wà ń bẹ̀ ti pẹ́ kò ń ṣe oríṣiríṣi èèyàn náà máa gbà tó máa ṣiṣẹ́ ibẹ̀ ni àwọn ẹlòmíràn wa ti ń ṣiṣẹ́ tá a máa ti ń rí owó fi ránṣẹ́ sílé ṣùgbọ́n tó bá ní kán wá ẹlòmíràn ní òrìṣà náà wá ń wò ń bẹ́ o àní gbé àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn lárugẹ nǹkan tó ń jẹ wá níyà nìyẹn àwọn ibi kéékèèké tó yẹ kówó ti máa wọlé fún wa àwọn kan wọ́n tún lè mú ìlú tiwọn wọ́n lè ní ìlú àwọn Sátánì wà ń bẹ̀ kẹwàá máa jòkúta fún Sátánì nílùú àwọn all those are market strategy or marketing strategy báwo lóyìnbó ṣe máa ń sọ kí ni nǹkan tí ó ń jẹ́ bẹ̀ ni pé ìpolówó ọjà ni kò sí ibì kan tí Sátánì máa dúró sí fún ẹ pé kó wá máa jòkúta lòun shine your eye no be juju bí mayegun ṣe no be juju be that ìwọ náà fi ọpọlọ ẹ rò Sátánì á dúró sílùú kan fún ẹ pé kí wọ́n wá láti Ìjẹ̀bú àbí kó wá látọ̀yọ́ state kó wá máa jòkó sáṣetánì ní Mẹ́kà so o rò pé Sátánì yẹn gọ̀ òmùgọ̀ ni kó á dúró díẹ̀ lọ́dún tó àwọn bàbá dáàdì mi bàbá tó ń lọ Mẹ́kà ní 1932 àwọn tó lọ 1942 àwọn tó lọ 1952 Sátánì dẹ̀ dúró síbẹ̀ kó wá máa jòkúta lòun ẹ jẹ́ lajú yín wọ́n fi ń pèrò sọ́kọ̀ ni o ẹ lọ sí Mẹ́kà mo ní gbogbo àfọ́nrán wọn bí bàtà bá fẹ́ kí n fi Mẹ́kà hàn yín bíbẹ̀ yẹn ṣe tuntun owó náà ná síbẹ̀ owó yín tẹ lọ ná síbẹ̀ ni o nǹkan tó wọn fẹ́ gbà ní kò sí Sátánì tó gọ̀ síbi kankan pé ká máa jòkúta lòun àwa náà lè ṣe ibì kan náà sílẹ̀ Yorùbá ń bẹ̀ ká ní káwọn èèyàn máa jòkó òkòlù Sátánì o ká máa gbowó lọ́wọ́ wọn àwa náà ṣe Sátánì wá sílẹ̀ Yorùbá a lè ṣe Ọ̀ṣun state tẹ́ bá tẹ̀ ṣe Ọ̀ṣun state ẹ máa bọ̀ máa fún yín níbi tẹ́ máa ṣe sí lógùn state kí wọ́n máa jòkó àṣetánì ń bẹ̀ ẹ máa san owó hòtẹ́ẹ̀lì tẹ́ bá ti wá ẹ máa ra nǹkan a lè máa ṣe oríṣiríṣi iṣẹ́ máa wà fún àwọn èèyàn lóríṣiríṣi àmú yín lọ síbẹ̀ ó yá gbòkúta jù síbẹ̀ kó tún padà lọ sílẹ̀ tó máa bọ̀ ní ọdún tó ń bọ̀ kó £5,000 wá bàtà bá gba èèyàn bíi 1 million lálejò ní Ogun State lọ́dún torí pé fẹ́ wá jòkó àṣetánì ẹ mọye tó máa wọ inú àpò Ogun State government at least 2 million náwó èèyàn tó ń lọ sí Mẹ́kà lọ́dún àwọn tó máa tún lọ Emura lọ gbogbo ẹ mọye owó tó ń bọ́ sí Saudi government lọ́wọ́ ìpolówó ọjà ní gbogbo ẹ o kò sí Sátánì tó gọ̀ fún ẹ pé kó wá máa jòkúta lòun kí mo fẹ́ fàyọ ni pé mi ò fẹ́nu bẹ́lú àtẹ́lu ẹ̀sìn
ṣùgbọ́n pé kí ni shine your eye, shine your eye. Ẹ ṣeun gidi gan ìyá mi àbíyọ ọmọ túnbís, ẹ ṣeun gidi gan ní ẹ pé ètò bàbá mi Rọ̀súlù, ẹ ṣeun gidi gan. Shine your eye. Ẹ jẹ́ káwa náà ọmọ Yorùbá, ẹ jẹ́ ká tún bì kan ṣe ló Ọ̀ṣun state, ká náwó síbẹ̀, ká sọ fún àwọn èèyàn kí wọ́n wá síbẹ̀ kí wọ́n máa jòkúta sá ṣètàní, káwa náà gbá ṣètàní síbì kan bẹ̀ fún wọn kí wọ́n máa jòkúta sí, ká máa gbowó lọ́wọ́ wọn. It's simple. Àṣetàní gọ̀ ó máa dúró sí Mẹ́kà fún ẹgbẹ́ kó máa jòkúta lòun. Owó náà fi ń pa o, owó náà fi ń pa o, owó náà fi ń pa o. Shine your eye o, no be juju be that, no be juju be that. Kí ni mo fẹ́ fàyọ? Ẹ jẹ́ kí n fi fọ́nrán tí mo fẹ́ fi hàn wá kí n fi hàn wá. Ṣé ti ìlú tẹ fẹ́ sọ ní England lẹ fẹ́ sọ ní? Gbogbo àwọn nǹkan tán jí níbì ní àwọn artifacts èrè tán jí níbì ní wọ́n ti ń dá gbogbo ẹ̀ padà, ṣùgbọ́n wọ́n ti fi àwọn èrè yẹn pọ̀ owó. Ṣé gbogbo owó tán ti fi pa sínú ẹ̀kọ́nọ́mì wọn, ṣé wọ́n ní dá gbogbo yẹn náà padà fún wa? Àwọn nǹkan tán jí nílẹ̀ wa. Ok, ẹ jẹ́ ká tún wò lọ́nà báyìí. Àwọn mùsùlùmí àti christian tó wà nílùú yìí tán fún yín ní benefit, gbogbo owó tán rí níbi gbogbo àwọn ilé òrìṣà tán gbé sí England, National Art Gallery, ìgbà tó bá mú owó yẹn wọ́n á fún ẹ ní child benefit, wọ́n á fún ẹ ní working tax credit, child benefit, working tax credit, housing allowance, wọ́n á san owó school ọmọ ẹ, wọ́n á fún ọmọ ẹ ní owó school uniform. Nínú gbogbo owó òrìṣà, ilé òrìṣà nìyẹn náà ti kó owó yẹn fún yín, ẹ̀yin born again, ẹ dẹ̀ ń gbà. Ẹ ṣe sọ fún ìjọba United Kingdom wípé owó yẹn ilé òrìṣà lẹ ti rí, mi ò fẹ́. Ìwọ mùsùlùmí tó wà nílùú yìí, ó ṣe sọ fún United Kingdom government pé ò fẹ́ owó yẹn, pé owó tó ń pa nílé òrìṣà ni, because àwọn owó yẹn tó ń pa ń bẹ̀ náà fi ń bọ́ àwọn ọmọ ẹ̀ àti ìyàwó ẹ̀ náà fi ń fún ẹ ní gbogbo àwọn owó yìí. Ẹ la ojú yìí, shine your eye. Ẹ tún orílẹ̀-èdè yìí ṣe, kò sí nǹkan tó ń jẹ́ òrìṣà. Àwọn olóyìnbó ń pè ní artifacts. Àwọn nǹkan bí mo ṣe wà ń bíbà yìí sìn, ká ní kò sí nǹkan amóhùnmáwòrán tẹ fi ń wò mí, ẹ jẹ́ ká ṣe padà pé ojú wa yìí dúdú, kò sí nǹkan tó ń pè ní fọ́tò. Tẹ bá fẹ́ mọ̀ pé mo wá sílé ayé yìí, ẹ gbọ́dọ̀ gbẹ́ mi léèrè ni. Àwọn agbéyàn léèrè, wọ́n á gbẹ́ mi léèrè, á jọ bí mo ṣe wà, á jọ Adékúnlé bí mo ṣe rí. Àwọn ìran mi tó bá ń bọ̀, tó bá sọ pé tó má dárúkọ pé Adékúnlé, tí kò bá sí mo ní picture, tí mo ní fọ́tò, kí lẹ lè fi mọ̀ pé mo gbé níjẹ̀bú? Tẹ bá rí èrè mi, ẹ kàn wo èrè yẹn pé ẹni tó ń pè ní Adékúnlé yẹn, ṣé bó ṣe rí ni? Ó tọ́ nǹkan tèrè wà fún nìyẹn, kò ṣe pé wọ́n ń bọ́. Glasgow tí a lọ níjọ́sí nígbà tí wọ́n ṣe ìwọ́de ní bíbáyìí, wọ́n pè mí kan ní George Square níbẹ̀. Ṣe ní lórí tàbí ta dúró sí yẹn, èmi Máyégún gbogbo wa ta wà ń bẹ̀. Àwọn ère 12 lótò wọ́n gbé síbẹ̀, 12 ni mo farabalẹ̀ ka. Ṣe tí rí àwọn 12 yẹn, ó níṣẹ́ tí wọ́n ń ṣe ń bẹ̀ lórí ibi tí gbogbo wa dúró sí yẹn. Ó ní iṣẹ́ tí wọ́n ṣe ń bẹ̀. Gbogbo àwọn alálẹ̀ tí àwọn bàbá wọn tó ti wá, ẹ̀rí wọn ti kọ ọdún tó gbé àwọn bí lọ́dún báyìí, ó kú ní ọjọ́ báyìí. Ó ní wọ́n ṣe face ibi kí wọ́n da ojú kọ, kò ṣe pé wọ́n kàn dojú kọ bẹ̀yẹn lásán, ó ní ìdí ètùtù tí wọ́n ní. Ìwọ tó bá wà lórí ilẹ̀ yẹn, ó ní nǹkan tó ń fi energy tí wọ́n ṣe, ìwọ ni wọ́n ò mọ̀. Kí ni mo lè pè ṣé mi ò lè sọ pé kádàrá, ẹ jẹ́ kí n lò ó ní pé kádàrá kó lè yé wa. Gbogbo ẹ̀yin tẹ bá dúró síbẹ̀ yẹn, tẹ bá ń wo àwọn ère yẹn, ó ní nǹkan tí wọ́n fi àwọn kádàrá yín ṣe. Ẹ jẹ́ kí n lò ó bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n olóyìnbó á pè ní energy, torí ilẹ̀ yẹn grid land, is a leyland, láti ànẹ́sì àwọn agbára ẹ̀yin tẹ bá wá síbẹ̀. Ṣùgbọ́n ẹlòmíì ò mọ̀. Tẹ bá wá sí Amẹ́ríkà, tẹ lọ sí Washington Monument,
tẹ́lọ́wọ́ obelix tó wà ní Washington Monument l'Amẹ́ríkà ẹ mọ ìdí tó fi gbé kíní yẹn síbẹ̀ ṣèbí wàá kàn lọ dúró ẹlòmíà tún dúró afẹ́yìn akéyìn síta a lọ ya fọ́tò ńbẹ̀ ó mọ ìdí tó ṣe gbé kíní yẹn síbẹ̀ láti harness energy gbogbo èyí tẹ́ bá wá síbẹ̀ ni ó ní nǹkan táwọn náà fi ń ṣe ẹkùn rí pé ìlú wọn ń yọ̀tọ̀ mi owó ń wọlé ìwọ ò mọ̀ pé kádàrá ti wọ ni wọ́n ń lò láti fi gba àwọn nǹkan yẹn wọ́n ní ilé ajé ní United Kingdom ilé ajé tó ń gbà lọ́wọ́ wa nílẹ̀ Yorùbá tó ń gbé wá sílẹ̀ tiwọn gbogbo èyí tẹ́ bá rìn ní gbogbo agbègbè yẹn ó ní nǹkan tó fi ń harness lára ẹ̀ òyìnbó harness Yorùbá harness ni pé ó ní nǹkan tó fi ń gbà lára tiwọ ò mọ̀ tí ò bá wúlò ni wọn ò ní wá gbà nílẹ̀ Yorùbá kan gbé wá sí England alàgbà Kóìkì ṣe ètò ń bẹ̀ nígbà kan ilé ajé láti ilẹ̀ Yorùbá tó ń gbà wá síbí gbogbo rọ̀ nǹkan báyìí kí ló dé tí mo ṣe ń sọ gbogbo rọ̀ nǹkan báyìí fún wa ẹ má jẹ́ kójú yín jú ẹ bá ìgbà lò ẹ jókòó kẹ́ wo science and the technology behind tó wà ní gbogbo pé à ń gbé ilé ayé yìí kò ń ṣe ètùtù kò ń ṣe ìbọ̀rìṣà ẹni tábà ní ká ṣe nǹkan nílẹ̀ Yorùbá láti gbé ilẹ̀ Yorùbá ga ẹ wo àǹfààní tó máa mú wá sórílẹ̀-èdè ìlú ibi tá ti ní ká ti ṣe yẹn látijọ́ ta ti ń sọ́nà ọjọ́ wo ni Ọlọ́run àbí Allah tó yọjú sí wa nílẹ̀ Yorùbá pé gbogbo nǹkan tá à ń ṣe ń bí òun nínú ẹ lè rí ìwọ ni wọ́n ń rò pé bí Ọlọ́run bínú ẹ fẹ́ jẹ́ kọ́lọ́run bínú ẹ fẹ́ jẹ́ kọ́lọ́run ké bí Ọlọ́run máa sunkún àmì ṣé Ọlọ́run ní kí n pe ni àbí ẹ fẹ́ jẹ́ kí Allah sunkún ẹ fẹ́ jẹ́ kí Allah kí nǹkan ṣe Allah ṣùgbọ́n ẹ lè rí kẹ́nìtì wá bá yín bẹ̀ yẹn pé ẹ̀yin ọmọ Yorùbá o ẹ má ṣe báyìí o láti fi bọ́ ara yín ó yẹ kán máa náwó sí ìlú wa ní lọ́dọọdún ṣùgbọ́n èyí lẹ lé wọn ìdí nìyẹn tẹ́bi ṣe kí ni tẹ́bi fi ń pa yín èyí tẹ́ bá dẹ̀ jẹ́ káwọn èèyàn ṣe pàápàá jùlọ èyí tẹ́ ní ẹ̀sìn ìyà yẹn ṣẹ̀ bẹ̀rẹ̀ fún yín ni ebi máa pa yín tẹ́nu yín máa gùn kò ìyẹn kò báyàn kankan kò ráyàn kankan ebi á ṣe kí ni ebi á pa yín ẹnu yín á gùn ẹrú lẹ máa ṣe kákàkiri tẹ́ ẹ bá ṣọ́ra ẹ̀yin lẹ máa lọ kákàkiri láti lọ máa ṣe ẹrú fún àwọn orílẹ̀-èdè míì táwọn ń ṣe nǹkan yẹn lẹ́nujọ́ mẹ́ta yìí Saudi Arabia wọ́n ti fẹ́ lọ sínú inú òṣùpá wọ́n ti ń kọ́ àwọn ọmọ wọn bó ṣe àwọn náà fẹ́ lọ sínú òṣùpá ṣùgbọ́n èyí tẹ́ wà lórílẹ̀-èdè Nàìjíríà pàápàá jùlọ èyí tẹ́ jẹ́ Yorùbá Muslim ẹni kò sí nínú ìlànà Islam ṣùgbọ́n àwọn tó ń gbé Islam yẹn fún yín wọ́n ti ń lọ sínú òṣùpá ó wà lórí ètò yìí máa fi hàn yín tó ti ń kọ́ àwọn ọmọ tí wọ́n wá sí Saudi Arabia wá sí England wọ́n kó wá 350 million pounds wọ́n wá fi ra nǹkan ìjà ogun tó lọ fi ń pa àwọn èèyàn lọ́dọ̀ tí wọ́n lọ́hùn ṣùgbọ́n tó bá jẹ́ pé èyí ni ẹni kò sí nínú ìlànà Islam bẹ́ẹ̀ náà ni àwọn Rome kò sóbìnrin ilẹ̀ Yorùbá obìnrin ilẹ̀ Yorùbá fẹ́ múra gẹ́gẹ́ bí obìnrin ilẹ̀ Lárúbáwá ó ń wo obìnrin ilẹ̀ Lárúbáwá gẹ́gẹ́ bí táwọn olóyìnbó ń pè ní a role model ṣé obìnrin ilẹ̀ Lárúbáwá ń wo ẹ̀yin obìnrin ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí àwòkọ́ṣe ẹ̀yin lẹ ń wo obìnrin òyìnbó gẹ́gẹ́ bí àwòkọ́ṣe bíi pé ìyá yín ni wọ́n ẹ̀yin dẹ̀ ni ìyá wọn ẹ lè róbìnrin ilẹ̀ Yorùbá àwọn obìnrin àwọn ìyá wa wọ́n á fẹ́ múra bí obìnrin ilẹ̀ Lárúbáwá kì í ṣe Lárúbáwá dẹ̀ kì í ṣe obìnrin ilẹ̀ Rome obìnrin Yorùbá ni yín ọmọ ilẹ̀ Yorùbá ni yín kí la lè fi dá yín mọ̀ tá a bá rí yín níta ẹ jẹ́ kí àwọn èèyàn kan ṣe kí ni káwọn náà máa wò yín gẹ́gẹ́ bí àwòkọ́ṣe ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù ẹ jẹ́ ká ìwo fọ́nrán iná ká fi bára wa sọ̀rọ̀ bàbá wa Yusuf Tijani Alabi ṣé orí
Yusuf Tijani Alabi wọ́n ní ṣé orí yín burú ni orí burú yẹn náà ló gbé mi wá sílùú yìí náà tí kò bá burú báwo ni mo ṣe máa wà nílùú yìí ṣebí máa wà lórílẹ̀‐èdè mi ni a ní nǹkan tá à ń sọ fún yín náà nìyẹn ó yẹ kí n wà lórílẹ̀‐èdè mi náà mo wá wà lórílẹ̀‐èdè nínú òtútù ẹ béèrè ìbéèrè ni ó mà ga o bóyá dẹ̀ Fúlàní ni ẹ tó wáyé pé Yorùbá ni ẹ ò ní béèrè ìbéèrè yẹn. Agbẹ́dìẹ ẹlẹ́ lọ́wọ́ ẹkú ó lóun wọn ò jẹ́ kóun lọ sórí àkìtàn lọ jẹ. Ẹ jẹ́ ká wo fọ́nrán tí mo fẹ́ fi hàn wá yìí mo ti fi fọ́nrán yìí síbi tá bá ń wò máa máa ṣàlàyé ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe. Nigeria is the third most religious country in Africa. This is according to the Pew Research Center. But our religiosity somehow has not translated into making us better people if we are judged based on our behavior and the quality of the country we have built. On the Global Corruption Index, which measures perception of corruption in the public sector, we rank among the 20 most corrupt nations in Africa, suggesting that a substantial number of our public office holders are thought to indulge in the very unreligious behavior known as theft. Now, the two dominant religions in Nigeria are Christianity and Islam. Both forbid murder, and yet sectarian violence flares up regularly in this country, leading to killings, injury, and the destruction of valuable property. Overall, it does not appear that our religions are making us into better people or helping us to build a better society. On today's edition of The Core, we... ẹ jọ̀ọ́ tẹ́ bá ń gbọ́ mi nílé ẹ máa bá wa tẹ ọ̀kan ẹ máa bá wa tẹ ọ̀kan ẹ máa bá wa tẹ ọ̀kan tẹ́ bá ń gbọ́ mi nílé. Ẹ jẹ́ kí n sáré ṣàlàyé nǹkan tí ìyá wa yìí tí ẹni yìí sọ wípé lórílẹ̀‐èdè location 9 a gbé ẹ̀sìn lórí a máa ń ṣe ẹ̀sìn gan. Ask why this is the case and examine if this can be turned around so that religion becomes a force for developing good citizens, decent public office holders, and a better Nigeria. First, here's an Islamic cleric on the values that he says underpin all religions. To discuss the issue of religion and nation building, I'm joined by Father Atta Burkindo, a practicing Catholic priest and also a director of the Kuka Center. Thank you, sir, for joining us. Thank you. Also with us is Mr. Nuruddin Asunogi, the Vice President of the Muslim Dawah Coordinating Council of Nigeria, Chairman of the Nigerian Supreme Council of Islamic Affairs for Edo State, and also a public affairs analyst with the University of Benin. Thank you, sir, for coming. Thank you for having me. We also have Mr. Fayemi Fakayodi, a researcher, cultural consultant, and also a priest of Ifa, a sect of African traditional religion. Thank you, sir, for coming. You're welcome. Finally, we have Mr. Chude Jidonwo, founder of Joy Inc., an organization focused on mainstreaming research and evidence on ways that humans can flourish with a view to influencing and building a new generation of Africans who will focus on happiness for the majority. Thank you so much for coming. Thank you for having me. We also have a distinguished studio audience who will join the conversation as we progress. Many of them are scholars and members of religious institutions in Nigeria.
Those of you at home can also take part in this conversation by sending your comments using the channel's Twitter handle at Channels TV or my own personal Twitter handle at Kadria Ahmed. Please use the hashtag NGTheCore so that we will be able to pick your comments. Now, I'm going to start with the sort of less obvious religious person in this crowd. And Chude, that is you. We heard the cleric there talking about all these amazing values that he says the two major religions that we practice, Christianity and Islam, basically push. But somehow you kind of listen to him and you think that he's been a bit idealistic because it's totally at odds with what obtains in reality in this country. So why have our lives not improved in tandem with this growth that we see in what I call religiosity? Well, I'm a bit worried that you're starting with me. Because I did feel like, yes, that the things that the cleric, the respected cleric, mentioned that the religious books stress, a bit of an exaggeration. You know, I'm a Christian, I'm a practicing Christian. But I do know that even our religions are complex institutions with complex documents that say a number of things. And many people who look into these documents can come out of them with different interpretations. So if we look to religion as the primary driver for nation building or good governance, we will always miss it because you can find what you are looking for in these religious books. Talk about the two topics. Whether they're positive or Whether negative. they're positive or negative, you'll find justifications for war, you'll find justifications for theft, you'll find justifications for intolerance, but you also find justifications for peace, and you'll find justifications for love. So I do not think that those are primarily the drivers of nation building. I think that they are important texts, but they are not going to help us build nations. Mr. Asunugi? Well, I think the point he has made, thank you for having me on your platform. The point the cleric made have solid points. There are two dimensions about us humans. What is of significance is the moral dimension of our human personality. Until and unless we are able to drape ourselves, so to speak, in the costume of morality, we continually will swim in the ocean of putridity. That basically was what religion was supposed to address. If you take the Islamic religion, for example, there's an appreciation that we were projected into a world that was studiously made malleable. Why is the word so? Because you needed the malleability of a word for you being a moral agent to acquire meaning. And so if you are not going to ultimately become that moral agent, which will form the basis of your evaluation when you relate with God ultimately, then you miss the point. But the point Chude was trying to make was actually there are inherent contradictions within religion that make it easy for practitioners to, if you like, almost is like a pick a mix kind of thing, decide I can do this and I cannot do that. So suggesting that there's an inherent weakness. No, there is no weakness. There's no weakness. It would depend on the depth of the understanding of the individual. There will be no weakness, and in fact, there is no weakness. What we have seen over time is that the human being is a very complex mind. It's like you have any document whatsoever. If you choose to become mischievous, the document is not the source of the mischief. It is what is inherent in that individual. And that basically is what religion was supposed to address. Okay. I want to just bring in the Reverend Father. Does he speak for you when he talks about the fact that essentially he's saying we are the problem and religion was supposed to help us deal with that problem? But Chude seems to be suggesting that actually if we want to be fair to religion, we have to understand that religion has contradictions in it. And so it is easy for flawed people to take what they can out of it. My point here is that in every institution there are deviants, whether it's politics, it's economy, and so banking sector, and so also is religion. No, the issue is whether that deviance is rooted in the religion itself or it is rooted in man. And that is the point I'm trying to make. For example, I went to the seminary for 9 years. I went overseas. There's no organized structure within the Catholic Church that deliberately teaches you corruption.
deliberately teaches you to be bad. Throughout, you are taught to be good. But along the way, you become an adult, you have the opportunity to make choices. So sometimes those choices actually becomes what they become. But we have to make a distinction also between nation building and simply building a state, constructing roads, providing water. But building a nation is about building communities of people living together in tolerance, in coexistence. To some extent, I could agree with him. Religion may not completely play every role, but I think religion has a role to play. And so picking out the deviant behavior of a single religious person and painting an entire religious institution as being bad, it means that we may not even go to banks because we have corrupt bankers. Okay, and in a short while, we'll talk about, you know, the sort of impact religion has had and maybe why we were having this conversation. But I want to bring in our other panelists, because you're kind of slightly different in the sense that you're a minority here. The two major religions in Nigeria, even though you're probably practicing one of the oldest, is Islam and Christianity. Is the religion of Ifa drastically different from the way it addresses some of these issues? And how do you see this particular matter that we're talking about? Thank you very much. When we are talking about social vices in our society, social vices are as old as the world itself. And that is why in every religion, social vices are not something that are strange, because you find them in the scripture. And the Holy Quran of the Muslim, they will find something like that as well as in the Bible. And in Ifa, which is the scripture of our traditional religion, we can see instances of deviant behaviors and other social vices. But what we see is that in the scripture, all these social devices, they were recorded there because people, not only that it is nowadays that people are corrupt or they are into all these things, they have been like that. And the most important thing is for the religion to build the character of people. Okay, so let me ask you, from the point of view of someone practicing traditional, religion versus what I call the Abrahamic religions, do you think there's a connection between the fact that this, what many call foreign religions, have come and taken root here, and the difficulties we are having as a people, and the fact that we've moved away from the religion of our ancestors? Or you think they're not related at all? One, I can say the answer to that is yes and no. Because we could not say it's only with the introduction of foreign religions that we have social vices. They have been there before the introduction of foreign religions. But the only difference is that people are always afraid of the repercussion in those days, because they will tell you, if you steal, this is the repercussion, even when people don't know. Because nowadays we only depend on the laws and enforcement agent, that when you steal and you are caught, you will be charged and this and that. And many people, they believe they can do it with impunity. But in those days, people know that even when you steal and nobody was there to see you, the repercussion will surely come. And that is the relevance of what we refer to as a war, which is taboo, because everything is all about taboo. Okay, let me come back to Mr. Asunugi here. The same question, therefore, I'm coming back to that I asked Chude. If what you believe is that religion was brought to sort of improve us, because innately we are the ones with problems, why have we not seen a direct correlation with the growth of religion in Nigeria and basically us becoming better people, having better people in positions of authority, looking after each other and doing all the things that these religions teach us to do? When you talk about growth of religion, Islam talks about the issue of duplicity, talks about knavery. If I got a loaf of bread, put it in water, moments later I pick it, it would have grown.
Has it grown in quality? Has it grown in usefulness? The answer, of course, will be no. So it will mean the depth of one's involvement. Because if you looked at the prophet and those who operated shortly after him, they met a society that obviously had cascaded, a society that was in serious crisis. And religion came manumitting these persons who had before them been manacled. So if I do not, for example, if I have an attitude of pretense, I could pick a document and pretend to be reading that document. I won't get that. The problem we have is when what you have found over time is the projection of religion for the gratification of ends that are hoggish, ends that are selfish, and that kind of stuff. So it is not, and that explains why in copious passages of the Quran, you find Allah describing such persons as those who are hypocrites. So you won't get the quality you ordinarily would have gotten from what is genuine if you were doing a comparison with what is fake. ṣé ẹ̀ ń gbọ́ mi? Ẹ bá mi tẹ ọ̀kan, ẹ bá mi tẹ ọ̀kan tẹ́ bá ń gbọ́ mi. Ẹ bá mi tẹ ọ̀kan tẹ́ bá ń gbọ́ mi. Kíní ìkàn dákẹ́ rọ́rọ́ ni. Mo fẹ́ sọ̀rọ̀ lórí nǹkan tí wọ́n ń sọ yìí ni. Ṣé ẹ̀ ń gbọ́? So, Chide, what he's essentially saying is this religiosity that we see, it's not sincere. And that is really the problem, because people are not fully practicing, they are just pretending, essentially. Well, I mean, you can't go into the hearts of people to know whether they are sincere or not. What worries me is this, this intense necessity to tie nation building to religion. The two most powerful nations in the world in terms of economics, in terms of, I think, the military, would be China and the United States. China is not a religious country by any measure. And the fastest growing religion in America, according to Pew Research, is no religion. And none of that has affected the capacity of these countries to be high on human development indexes. I think that, you know, the idea that religion was formed to curb social vices is itself not rooted in history. Religion was formed because man was trying to understand the nature of ourselves. What is the world? Why are we here? Is there something outside of here? Where are we going after this? And those are important questions. And essential questions. They're essential questions, and religion helps us navigate those questions. But democracy, other institutions have tried to answer these questions. Communism has tried to answer these questions. Ẹ ṣeun, ẹ jẹ́ kí n kàn sáré sọ̀rọ̀ lébi bíbẹ̀ yẹn ká fi ètò yìí ká fi bára wa sọ̀rọ̀ òdodo ọ̀rọ̀ lálẹ́. Nǹkan tó ń gbìyànjú láti sọ lórí ètò yìí ni pé láti ìgbà tí aláyé ti dáyé ní ìwà ọ̀dàlẹ̀, ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ìwà ìkà ni àwọn èèyàn ti ń hùwà burúkú. Ṣé ẹ̀sìn, ẹ̀yin ọmọ Yorùbá àbí àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká la etí wa sílẹ̀. Ṣé látìgbà tí a ti ń ṣe ẹ̀sìn àti tán mú wá fún wa àti ti ìbílẹ̀ wa, ṣé ìwà wa ṣé àwùwà tó dára láti gbé orílẹ̀-èdè wa ga? Ṣé ìwà wa ṣó bá ìwà ọmọlúwàbí?
ìwà ọmọlúwàbí tán mọ̀ wá mọ́, ṣé ẹ̀sìn tá à ń sìn ṣé ó jẹ́ kí ìwà ọmọlúwàbí yẹn kó wọ̀n ní ara wa? Òun ni wọ́n ń gbìyànjú láti sọ lórí ètò yìí. Ẹlòmíín wà tó jẹ́ pé ó rò pé lọ́kàn tiẹ̀ pé bí a tóun bá ṣe Christian àbí tóun bá ṣe ẹ̀sìn ìbílẹ̀ ni òun máa hùwà tó tọ́ àbí ìwà tó yẹ. Tẹ bá tẹ̀ lọ sọ àwọn orílẹ̀-èdè míì, pàápàá jùlọ orílẹ̀-èdè tí mo wà yìí, wọ́n ń ṣe ẹ̀sìn kankan, ṣùgbọ́n wọ́n fi ibi tọ́wọ́ ọwọ́ wà, ibi tó yẹ kọ́wọ́ wà wọ́n fi síbẹ̀, ibi tó yẹ kẹ́sẹ̀ wà wọ́n fi síbẹ̀. O ò lè kú gìrì kó kúrò nínú ilé ẹ̀sìn kó ní o fẹ́ lọ sínú ibi tó ti ń ta nǹkan ọjà wọn, nígbó fẹ́ lọ jalè ńbẹ̀. Wọ́n ti ní kámẹ́rà kákàkiri ńbẹ̀. Wọ́n fi ara wọn jin science, ìmọ̀ ìjìnlẹ̀ science àti technology. Wọ́n ti níbi tí ojú Ọlọ́run ò sí, wọ́n ti fi ojú tiwọn síbẹ̀ tó ń pè ní kámẹ́rà CCTV. Tó bá wọbẹ̀, àwọn ò ní fà ẹ́ lọ́lọ́run lọ́wọ́ pé ọjà tí mo gbé kalẹ̀ yìí o, mo fà ẹ́ lọ́lọ́run lọ́wọ́ tó bá wọbẹ̀ láti wá jalè. Irọ́ o, kámẹ́rà ti wà ńbẹ̀ tó máa mú ẹ. Tán bá dẹ̀ mú ẹ, òun lọ sí ẹ̀wọ̀n ni. Kí ni mo fẹ́ fàyọ ni wípé ẹ̀sìn kò ní kankan ṣe pẹ̀lú láti hùwà tó dára àti tí ò dára. Mo rò pé nǹkan tí àwa ọmọ Yorùbá fẹ́ yọ kúrò nínú ẹ̀sìn nìyẹn. Nǹkan tá fẹ́ fàyọ nínú ẹ̀sìn pé tá bá ń ṣe ẹ̀sìn kan, á lè jẹ́ ká hùwà tó tọ́ àti tó yẹ. Ẹ̀sìn ẹ̀ ò lè jẹ́ kó hùwà tó tọ́ àti tó yẹ. Ẹ má ṣì gbé fúnra wọn. Kò ń ṣe ìdí tán ṣe gbé ẹ̀sìn kalẹ̀ nìyẹn láti jẹ́ ọmọlúwàbí. Ẹ̀sìn ò kí ń jẹ́ kéèyàn jẹ́ ọmọlúwàbí. Nǹkan tó ń fẹ́ fàyọ lórí ètò yìí nìyẹn. Ẹ lọ wo l'Amẹ́ríkà sí tán kì í ṣe ẹ̀sìn kankan, àbí ìlú tí mo wà yìí wọn ń ṣe ẹ̀sìn, ṣùgbọ́n wọ́n ń hùwà ọmọlúwàbí ju àwa gan tá jẹ́ ọmọlúwàbí lọ. Nítorí pé kí ni, ó ti wà nínú ọpọlọ wọn pé tó bá wọ inú ibì kan láti lọ jalè, ọlọ́pàá máa mú ẹ. Ọlọ́pàá wọn ò ní gba rìbá. Àìmọye àwọn èèyàn tó lọ sí Mecca àbí tán lọ sí Jerusalem tán wà nínú orí ìjọba orílẹ̀-èdè location 9 tán dẹ̀ ń jí wa lówó. Ẹ̀sìn yẹn gẹ́gẹ́ bí àwọn olóyìnbó ṣe ń sọ kò reflect nínú ìwà wọn. Wọ́n kàn lọ náà ni, wọ́n ìdè, wọ́n tún wá bọ́ sórí ìjọba. Àìmọye aláàjì, àìmọye alájà tó ń jalè, tó ń jí wa lówó. Àìmọye tó ti lọ sí Jerusalem, àìmọye pásítọ̀ tó ń jí wa lówó. Ẹ̀sìn yẹn o, àìmọye babaláwo tó dẹ̀ ń ṣe oògùn fún wọn nígbà àṣegbé. Ẹ̀sìn yẹn ò mú ìwà rere wá. Kò affect nínú ìwà wa rárá. Ṣùgbọ́n tá bá tún wo ọgbọ́n ẹ̀mí táwọn ìlú bòmíì lò, ṣé ó lè ṣeé ṣe fún wa láti hùwà tó tọ́ àti tó yẹ? Òun ni ètò tí a gbé wá fún wa lórí lálẹ́ yìí. Kò ń ṣe pé bí a wá gbẹnu àtẹ́lu ẹ̀sìn tá à ń ṣe. Tẹ bá get it wrong, olóyìnbó máa ń pè, tẹ bá jẹ́ kí emotion yín tó bá kó cloud judgment yín, ẹ ní gbádùn ètò yìí. Nílùú táwa yìí, ìlú England táwa yìí, tí bá ní a fẹ́ fún wa ní visa lálẹ́ pé kí aláàjì àti alájà àti pásítọ̀ pé kẹ́ máa bọ̀ nílùú yìí, gbogbo yín lè máa bọ́ sí embassy. Ṣùgbọ́n tẹ bá débì wọ́n ń lo ẹ̀sìn láti fi hùwà tó dára. CCTV lásán á jẹ́ kó hùwà tó dára, torí ó mọ̀ pé tó bá jalè CCTV máa mú ẹ. Tó bá sáré jù ní orí mọ́tò tán ti kọ 20 síbẹ̀, tó bá sá 30 CCTV máa mú ẹ. Sáyẹ́ǹsì lásán, mo fẹ́ lè sọ pé wọ́n gbéga ju Ọlọ́run lọ. Wọn ò fà ẹ́ lọ́lọ́run lọ́wọ́. Kámẹ́rà á mú ẹ. Ìyẹn ló wá jẹ́ kí ìlú wọn dára. Wọn ò gbójúlé ẹ̀sìn. Nǹkan tí mo fẹ́ fàyọ nínú ẹ̀ nìyẹn. Kò ń ṣe pé mo ní kẹ́ má ṣe ẹ̀sìn yín àbí mo wá bẹnu àtẹ́lu ẹ̀sìn yín. Socialism has tried to answer these questions. Religion doesn't hold a special place in helping human beings navigate how to live our lives with more tolerance, to generate more prosperity. Both religious nations and irreligious nations, if there's such a word, have managed fine to develop. The things that make nations grow are independent of religion. But part of the reason we're having this conversation appears to be that increasingly religion is taking center stage
in our lives and across, both Absolutely. religions. So I understand why the conversation is important. It's a crucial conversation. And I think it was in Channel Studios that the Minister of Power, Governor Fashola, said, look, he understands that, but it's almost like religion is now used as a pretext to dodge the difficult question. So it's like the conversation about religion and nation building should be, should we even be having religion play a part in nation building, or should it be doing its own thing? And that is the while question. Governance is doing its own thing. And that's the question I actually want to ask the father. Yes, I mean, let us not forget history at all. It's not even true that in Europe, in America, religion didn't play a role making America to be what it has become. That's why they call it God's own country in the first place. I mean, even the conversions we can see in China, one of the reasons religion didn't grow in China is partly because of also the dictatorship and literally the suppression that we see with communism and with others, and how we have seen even the collapse of communism in Europe. Now, coming back to Nigeria, of course, we have, for example, the traditional forms of education, later on Islamic forms of education, and missionary education. For me particularly in southern Adamawa, my village, if not for missionary education, I don't think I'll even have the confidence to sit here to talk. So I think that religion has a role to play in nation building, depending on how we define nation building, how we define state building, particularly in terms of education. Western education in terms of even the moral aspect that he actually, spoke about. A lot of our educated politicians today in this country, back in the 60s and early 70s, benefited from free missionary education. Missionaries who left Europe and came here and constructed free schools, free hospitals, and everything was happening well. Àwọn táwa nílé ibi tó ọ̀gbẹ́ni ẹ sọ̀rọ̀ dé, a lè máa rò wípé àtúntọ́ ni ọ̀gbẹ́ni ní point tó ń sọ. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí tẹ́ bá lè pè wọlé lórí ètò yìí, mo fẹ́ jẹ́ kó jẹ́ pé tá bá lè dá sí ká fi ṣe ìpè wọlé. Ẹ lè pè wọlé ká kàn fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀, kò ṣe pé ẹ lè pè wọlé, nọ́mbà tẹ́ lè pè sí òun náà ni, nítorí pé kí ni gbogbo àwọn nǹkan tó ń sọ yìí, òun ló jẹ́ nǹkan tó ń rìn wá mọ́lẹ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, pàápàá jùlọ àwa ọmọ Yorùbá. Tá a bá dẹ̀ bẹ̀rẹ̀ sí ni máa fà jáde fún wa sí ká máa rí fúnra wa, ká lè mọ ibi tá à ń lọ, ká lè mọ ibi tá a máa dojú kọ. Ẹ rí pé nǹkan tọ́gbẹ́ni yìí sọ, àwọn tòótọ́ àwọn òyìnbó wá sí orílẹ̀-èdè wa, wọ́n wá kọ́ àwọn iléèwé nígbà yẹn, ṣùgbọ́n àwọn iléèwé yẹn ṣé wọ́n kọ́ láti tún tiwa ṣe ni àbí láti fi bà tiwa jẹ́? Wọ́n kọ́ àwọn iléèwé yẹn láti kọ́ wa ní àṣà àti ìṣe tiwọn ni, láti fi gba èdè wa lẹ́nu wa. Àwárò kò ń ṣe pé bóyá láti fi tún tiwa ṣe. Ẹ máa wò ó sì lórí ètò yìí, ṣebí Yorùbá ni mò ń sọ látàárọ̀ yìí. Tó bá ní kí n ṣe ètò tí mò ń ṣe yìí, kí n ṣe lóyìnbó, mo lè ṣe lóyìnbó, kí n sọ òyìnbó kúrúkúrú bí ọ̀pẹ rẹ̀, kí n pa. Ṣùgbọ́n ó tẹ́ mi lọ́rùn bí mo ṣe ń sọ èdè mi yìí. Ó tẹ́ mi lọ́rùn bí mo ṣe ń sọ èdè Yorùbá. Kò ń ṣe pé bóyá pé àti sọ òyìnbó ni wàhálà mi. Ṣùgbọ́n èdè Yorùbá tí mò ń sọ yìí ó tẹ́ mi lọ́rùn. Ìgbà tán gbé ẹ̀sìn wọn yẹn wá, wọ́n wá fi gba èdè tiwa ni, wọ́n wá fi kọ́ wa ní àṣà tiwọn ni. Ẹni tí ẹ̀yin bá dẹ̀ ń ṣe àṣà àti ìṣe ẹrú ẹni yẹn lẹ jẹ́ lágbàáyé. Ẹ máa múra bí wọn, ẹ máa wọṣọ bí wọn, ẹ máa ṣe bí wọn, ìtàn wọn lẹ máa kọ́, èdè wọn lẹ máa sọ. Ẹrú wọn, ẹ máa wò wọn gẹ́gẹ́ bí Ọlọ́run, bí pé àwọn ni ọ̀gá yín. Wọ́n máa gbin ara wọn. So ọ̀gbẹ́ni tó ń sọ̀rọ̀ yìí, a lè rò pé ó ní gẹ́gẹ́ bí àwọn olóyìnbó ṣe máa ń pè pé ó ní point, ṣùgbọ́n àwọn òyìnbó tán wá gbà yẹn ó ní nǹkan tó ń fi wá ṣe, wọ́n fi wá bà tiwa jẹ́ ni.
kò sí nǹkan kan tó fẹ́ gbà bẹ́ẹ̀. A lè rò pé àwọn kọ́ school wọ́n kọ́ hospital pàápàá tí ó bá tẹ̀ ṣe pé àwa gan ọmọ Yorùbá gan pé a jẹ́ ọ̀lẹ gbogbo àwọn hospital wọn tó fi sílẹ̀ ńgbà yẹn òun gan lèmi inú ọ láyé ń lò nítorí pé kí ni àwa gan a jẹ́ mi ìmọ̀ kan tí mo lè pè wá ó yẹ kó rú àwọn hospital yẹn ti di ibi tó yẹ pé bí akatẹ̀ ti sọ di nǹkan ẹ̀mí káwa ti kọ́ àwọn ètò jẹ́ pé àgbàyanu wá wò ṣùgbọ́n àwa gan ojú kan náà la wà akànfà ti kọ̀ àwọn hospital yẹn náà láyé ń lòdì sí àpọ̀kọ̀ kankan mọ́ so ó wá dàbí pé wọ́n wá ṣe wá lóore ni àwọn ìtàn wọn dẹ̀ ti kọ́ lẹ́yìn ìgbà tán ti kọ́ wọ́n ti tún èmi kọ́ tẹ́ bá wà ilẹ̀ rí àwọn hospital oríṣiríṣi tán ti kọ́ ti gbàlódé but ṣùgbọ́n àwa ta jẹ́ bí ọmọ orílẹ̀-èdè Yorùbá kápẹ́ wa àwa gan ní tiwa lọ́wọ́ ṣe ló wá dàbí pé wọ́n wá ṣe wá lóore wọ́n wá ṣe wá lóore o ìwé wọn tá a kà wọ́n fi gba èdè wa lẹ́nu wa ni o wọ́n fi gba àṣà wa lẹ́nu wa wọ́n fi ba ayé wa jẹ́ òun ló sọ wá di nílẹ̀ Yorùbá adẹni tó ń sọ òyìnbó èdè Yorùbá wọ́n bélé ló yẹ ká máa sọ kò sí nǹkan tó kàn wá pé ká máa sọ òyìnbó ìdí nìyẹn ló ṣe jẹ́ pé mo fẹ́ jẹ́ ká wo ètò yìí kájọ fi ètò yìí ṣe ètò lálẹ́ yìí bó tẹ̀ jẹ́ pé òun nìkan la máa ṣe lálẹ́ yìí á tẹ́ mi lọ́rùn kákan wo ìdí ṣé ẹ̀sìn ṣó lè gbé orílẹ̀-èdè ga orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ta fẹ́ gbà yìí ṣé ẹ̀sìn la máa fi gbé kalẹ̀ ni àbí a máa lo nǹkan táwọn olóyìnbó ń pè ní a secular society tí a ní lo ẹ̀sìn ṣùgbọ́n a máa lo òfin a ti ń tẹnumọ́ òfin orí ìtàn ń lò ní irú àwọn ìlú tá a wà yìí wọ́n ń lò ní Turkey náà àwọn ìlú wọ́n ń lò ní Dubai gbogbo àwọn ìlú tẹ́ rò pé ìlú mùsùlùmí ni wọ́n lo òfin mùsùlùmí láti fi gbèlú wọn kalẹ̀ nítorí pé kí ni wọ́n fẹ́ kó àwọn èèyàn jọ lóríṣiríṣi mùsùlùmí á wá sílùú wọn kìrìsìtẹ́nì á wá sílùú wọn wọn ò ní fì sí bí wọn ò ní fì sọ́hùn ẹ jẹ́ ká máa bá ètò yìí bọ̀. And historically that might be correct, but we are talking about contemporary Nigeria and what is happening today in Nigeria with, a place like Lagos is believed to have over 8,000 churches and mosques. Every day you get little people sending you WhatsApp groups, they want to build a mosque, they want to build a church, and people are saying we're not seeing the same commensurate effort being put into things that have practical applications on people's lives, schools, hospitals. But Kadaria, that is not true. I think we need to interrogate that very properly. Okay, for example, I will let us interrogate it after I have taken a very quick break. Okay, thanks. Do join us. Don't go away. Welcome back. You are watching The Q, and we are The Core, and we are talking about religion in nation building. I'd like to involve members of the audience, and maybe if we could have the mic up front here, start with the Imam and then the Reverend Father. We've been talking about the role of religion and whether actually in the context of nation building, religion should play a part, or we should look to religion to play a part in nation building. What are your thoughts? And please do introduce yourself, sir. Do introduce yourself. My name is Imam Fuad Adeyemi. I'm the National Chief Imam of Al-Habibiyah. I think we should understand what is called religion and understand what is called growth and development. I think this is why we are missing it. You said religious growth in Nigeria now. No, we have passed the peak of religious growth in Nigeria. That was around 1974 to 75, 76. That was the peak. When the charlatans now see that there is honor, there are money, there are influences in religion, then they began to open what they call religious hawking. It is that hawking people now define or see as development. I'm surprised when somebody is even saying that you can pick what is wrong and what is right from religion. No, because there are things that are wrong and are right. The essence of religion is now to encourage those things that are right and stop those things that are wrong. If you now pick from what is right, you see some people doing something, it's either those people that you are seeing that are not doing the right thing
they're actually religious hawkers. Okay. If you want to understand exactly, you look at the history, like somebody was saying, is it a bishop that was saying, if you look at the history of religion, you discover that it has actually been religion that developed not just our nation, the entire world. Okay, let's ask the Reverend Father for his thoughts, because you raised an important issue I want to pick on. Yes, my name is Reverend Father Cornelius Omonokwa. I'm the Executive Secretary of the Nigeria Interreligious Council, NIREC, and also the Secretary General of the West Africa Interreligious Council. The topic we are discussing is something that is really very important. For example, NIREC has taken a team, religion and civil authorities in dialogue for nation building. And this is a thing we hope to discuss very seriously in our next NIREC meeting on the 12th of this month, December. Now, when we want to talk about religion, we should not forget that it is human beings that practice religion. And these human beings have a lot of inheritance. What I call inheritance here is that we grow up in different places. We are influenced by environment. We are influenced by culture, the way we grew up. And those of you who are science inclined, you know, I would want to think that sometimes when we want to talk about the way we are, somehow, let us ask ourselves, what are the things affecting this person? Why is it behaving in a particular manner psychologically? All right, I'm coming not just back, about religion. Yeah, let me come back to the panel. Chidi, we're getting back again to the issue of human fallibility, essentially. But the question is this: if we agree to the analysis that Imam Fuad made, which is that we had reached the peak of religion and what we have now are charlatans, is the answer to start to regulate religious bodies and the practice of religion in Nigeria? Is that where we should be going? And would people, you know, this panel be sort of happy to have that happen? Maybe if we talk and then come back to... Well, those are two, yeah, I think these are two questions. The first question that religion reached its peak in the 60s and 70s, I really take issue with first, because Nigeria has seen corruption from the day we were declared as a nation. If you look at the trend lines on every indices from corruption, we had scandals about corruption from when we got independence. There was no one time when we saw... There was no golden age. There was no golden age, not from independence till now. The golden ages only exist in comparison with today. So if you compare 2019 with 1999, or you compare 1999 with 1979, then those were golden ages. Okay. That's one. On the second hand, religion does need... religion is regulated by the CAC. There has been legislation that has been proposed, so it has been. But if it is going to make a special case for its own utility, then there needs to be special regulation for it. We need to begin... When we come to that, we all panic and we all go back. Oh, no, let's not touch it, you know? And I think that's mostly because it's people who don't have religion who usually demand for regulation of religion. I think that there are many of us, people like me, who went to church before coming here this evening, who believe in God, believe strongly in religion, but who say it needs greater accountability because it gets so much special pleading. It gets so many allowances. Okay, it needs to be closely looked at. Would that be something that you would think is a good thing to do? Special accountability for religion, precisely because of the hypocrites you've talked about, the charlatans that have taken advantage, and if you like, to go by your explanation, misusing it? Well, yes, I would say yes to regulation. But the question is, who regulates what? Who does the regulation? And how so maybe what we should start by asking what regulation looks like in your view. Exactly. Again, who buffers it? You see, in communities or clients where he had spoken about, where you have development not tied to people who are deeply religious, that becomes suspect. In the United States of America, if your moral robustness was doubted, if your moral sanity was doubted, you don't aspire to a position of leadership. What is that speaking to?
But not anymore. Not with Trump in office, right? Even Barack Obama Fine, never went to Even- church in even- 4 years. No, as president. even if we were to query that, when you talk about the development of America, on what did they develop? Money stolen from Africa, which they have kept, ditto for whatever. So these are moral issues. So it's like you talking about the richest man in Nigeria today, who is super rich. How much integrity does the wealth of that person have? Must I celebrate the money because he's rich when it is devoid of integrity? Okay, I'm trying hard to understand the point you're making. I'm getting a little bit lost because what we were trying to address is the issue of whether we need to regulate or not, and what if we should, what does it look like? Because you said in principle... Yes, in principle, yes. But who does the regulation? Yeah, well, let's start by asking you, what does regulation that functions, that works for you looks like? The regulation is that until and unless an individual... ẹ jẹ́ ká tún mú dúró níbẹ̀ yẹn ká tún sọ̀rọ̀ lé lórí. Ẹ̀yin bàbá mi àti ìyá mi níbikíbi tẹ́ bá ti ń gbọ́ mi. Ìdí tí ta ṣe mú ètò yìí wá sórí ẹ̀rọ ìmóhùnmáwòrán wa ni wípé kò ṣe pé láti bẹnu àtẹ́ a máa ń tẹ̀ mọ́ wa létí, kò ṣe pé láti bẹnu àtẹ́ lu ẹ̀sìn wa. Ṣé ti rí pé àwọn tó ń sọ̀rọ̀ yìí orílẹ̀-èdè location 9 ni ó wà. Gbogbo yín lẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yẹn. Gbogbo àwọn tó ń ṣèjọba lé yín lórí, ó bá jẹ́ mùsùlùmí ni o, ó bá jẹ́ kìrìsìtẹ́nì ni o, ó bá jẹ́ oníṣẹ̀ṣe ni o. Gbogbo àwọn yìí náà ní ẹ̀sìn kọ̀ọ̀kan tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n wọ́n yìí ń jalè. Local government chairman tó jẹ́ Christian ó lé ní, èyí tó jẹ́ Muslim ó lé ní, èyí tó jẹ́ House of Representatives, èyí tó jẹ́ Senator, èmi inú wọn ti lọ Mecca láìmọye ìgbà ó lé ní wọ́n, èmi inú wọn ti lọ Jerusalem láìmọye ìgbà ó lé ní wọ́n. Wọ́n lọ ṣọ́ọ̀ṣì, wọ́n lọ sí ọ̀dọ̀ ìṣẹ̀ṣe. Àwọn tí ó wá burú jù ni pé àwọn oníṣẹ̀ṣe wa, àwọn náà tún máa ń mìínú ọgbọ̀n ṣe oògùn àṣegbé, àmójúkúrò, àlè má lè béèrè lọ́wọ́ mi mọ́ tó má ti di ọ̀rọ̀ ilé ẹjọ́ ká dájọ́ gbogbo ẹjọ́ yẹn nù. Ṣé àwọn ẹ̀sìn yìí, mo fẹ́ jẹ́ kí nǹkan tá à ń sọ yìí kó lè yé wa, kó yé wa yékéyéké, òun náà ni wọ́n ń sọ yìí. Ṣé àwọn ẹ̀sìn yìí gan pàápàá tẹ́ ń jà lé lórí yìí, ṣé ó tún ìlú yín ṣe? Nígbà tán ní ọ̀gbẹ́ni yìí sọ sí pé ó yẹ kán fi òfin tó máa rọ̀ mọ́ àwọn ẹ̀sìn bọ́n ṣe gbọ́dọ̀ máa ṣe. Òun wá ń béèrè lọ́wọ́ wọn pé ta ló fẹ́ ṣe gan pàápàá? Ṣé ẹni tó yẹ pé òun ló fẹ́ ṣe òfin, ṣé òun gan máa tẹ̀lé òfin tó ṣe? Gbogbo àwọn nǹkan yìí gan ló ń ba orílẹ̀-èdè yẹn jẹ́. Ẹ̀sìn tẹ́ ń ṣe kò tún orílẹ̀-èdè yìí ṣe. Láti tàwátàwá mi báyìí tá bá ń wò láti ta, ẹgbẹ́ ẹ̀sìn lérí, ṣùgbọ́n ẹ̀sìn yẹn kò ṣe kí ni, kò wúlò fún yín, kò tún orílẹ̀-èdè yín ṣe. Kò sẹ́ni tó bẹ̀rù ẹ̀sìn yẹn. Wọ́n bẹ́ẹ̀ náà lọ tẹ́ bá fi wọ́n sí di owó, wọ́n máa jí owó yẹn ni. Obìnrin kan náà mú lẹ́nujọ́ mẹ́ta yìí tó fi gbogbo owó tó yẹ ká fi lọ iléèwé, owó tó yẹ kán fi kọ́ ilé iṣẹ́ fún wa, tó lọ fi ra kọ́mú. Lára àwọn tó ń ṣe òṣèlú ní orílẹ̀-èdè location 9, kọ́mú ló lọ fi rà, kọ́mú tó wọ́n jù lágbàáyé. Nígbà ìwáṣẹ̀ kedere àwọn ìyá wa ìgbà yẹn, àgbékọ́ ló máa ń lò. Kò sí nǹkan tó ń jẹ́ pé wọ́n ń lo bra àwọn olóyìnbó tó ń to kinní mọ́ lára. Millions of dollars ló rà. Tẹ́ bá dẹ̀ máa wo obìnrin yẹn, a ní ẹ̀sìn kan tó ń ṣe. Àwọn ẹ̀sìn yìí kò fi ìbẹ̀rù sí àwọn tí wọ́n ṣe ní ọkàn. Ìdí nìyẹn la ṣe sọ pé ẹ jẹ́ ká gba orílẹ̀-èdè tiwa, tí àwa ẹlẹ́sìn kan tá à ń sọ wípé irọ́ ó tako ẹ̀sìn wa, ẹ jẹ́ ká dúró sórílẹ̀-èdè Nàìjíríà o. Ẹ wo nǹkan tó ń fi ayé wa, ojú wa rí lórílẹ̀-èdè yẹn. Ìdí nìyẹn la ṣe fi ètò yìí sí pé ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò láàrin ara wa. Ẹ má jẹ́ káwọn èèyàn fi ìyà jẹ yín. Ẹ má jẹ́ kán fi ẹ̀sìn kán fi ṣe kíni, kán fi tàn yín. Àwọn tó wà àìmọye àwọn tó wà nílé ìgbìmọ̀ aṣòfin
èmi inú wọ́n ti lọ kákàkiri inú àwọn ẹ̀sìn kọ̀ọ̀kan náà máa wà ṣùgbọ́n ẹ̀sìn yẹn ò dì wọ́n lọ́wọ́ mú pé kán má jalè ìyẹn ò ní pé kán má jí owó tó yẹ kán fi tún ìlú ṣe àti olórí o àtọmọṣẹ́ o ó lè ní gbogbo wọn. Ìdí nìyẹn la ṣe fi ètò yìí sí pé ókè ẹ jẹ́ ká wo ètò yìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ jà lórí ẹ̀sìn tẹ́ bá wà lórí ètò yìí tó bá yẹ pé ẹ̀sìn lẹ fẹ́ jà lé lórí torí mo rí bàbá wa kan lẹ́ẹ̀kan tó kọ wípé ó dà pé orí mi ò pé bẹ́ẹ̀ ni ṣé torí mi bá pé ni mi ò ní wà lórílẹ̀‐èdè mi orí mi ò pé náà ló gbé mi wá sórí ìlú onílùú tí mo ti wá ń lò lẹ́nu orí mi ò pé torí mi bá pé ni orílẹ̀‐èdè mi máa wà máa ra wà ń Jẹ̀bú ni Ìjẹ̀bú ló yẹ kí Ìjẹ̀bú ló wù mí wà kí n ra wà níjẹ̀bú mi jẹ́jẹ́ kí n fi ra ṣe nínú òtútù ṣùgbọ́n mo rí pé bàbá yẹn ó rò pé bóyá mò ń bẹlu àtẹ́lu ẹ̀sìn òun bí àtòrí pé ó jẹ́ mùsùlùmí irọ́ ìyànà kó jẹ yín bẹ̀ yẹn wọ́n fi ẹ̀sìn yẹn wọ́n fi ń bojú ni fi jí yín lówó wọ́n fi ń jí yín lówó tẹ́ bá fẹ́ jà lé ẹ̀sìn ẹ̀yin tẹ́ bá jẹ́ mùsùlùmí bíbáyìí ẹ pé Islamic Association of Ile Yoruba ẹ sọ fún wọn wípé ní UK United Kingdom wọ́n ní àwọn benefit kí ni nǹkan tí wọ́n ń pè ní benefit wọ́n ní àwọn nǹkan tí ó jẹ́ àlùmọ́ọ́nì tó ń fún àwọn ọmọ ìlú wọn 28 that's 28 benefits kó tó lè jà lé ẹ̀sìn lórí kọ́kọ́ béèrè pé ẹni tí ẹ fà lé àléfà wípé your local government chairman house of rep yín ṣé èlò náà fi sínú inú àkáǹtì yín lóṣooṣù ìwọ mùsùlùmí tó fẹ́ jà lẹ́sìn ìwọ christian tó fẹ́ jà lé ẹ̀sìn ẹ nílẹ̀ Yorùbá wọ́n pe kíní kan ní job seeker allowance ṣé tọ́mọ ẹ̀ ò bá níṣẹ́ ṣé ìjọba ilẹ̀ orílẹ̀-èdè Yorùbá àbí ìjọba Nàìjíríà ṣó ń fún yín ní job seeker allowance ṣùgbọ́n orí ẹ̀yìn yẹn lẹ́mọ̀ kọ́kọ́ irọ́ ẹ má jẹ́ ká gba Yorùbá nation ẹ má jẹ́ ká gba Yorùbá nation òrìṣà náà fẹ́ máa bọ́ ńbẹ̀ ṣé tó bá tẹ̀ ń bọ̀ òrìṣà yẹn gan tó bá kówó sí ẹ lápò ṣé ò ní fi jẹun nítorí pé kí ni ìlú táwa wà òrìṣà náà ń bọ òrìṣà yẹn dẹ̀ náà fi ń bọ̀ wá a dẹ̀ ń gba owó yẹn bóríṣà yẹn bínú bí ò bínú kò sí tó kàn mí bọ́lọ́run máa bínú bí Ọlọ́run ò ní bínú wọ́n ń bọ òrìṣà wọ́n fi ń bọ́ wa à ń gbà mùsùlùmí wà ń bí kírísítẹ̀nì wà ń bí wọ́n fún wọn lówó ọmọ wọ́n ń gbà wọ́n ń ṣe tiwọn Ọlọ́run ò yọjú sí mi lójú oorun pé Adékúnlé o kíní o àmọ́ ń bínú o kíní kí ló dé o òun gba owó tíjọba ń kó fún ẹ o kíní kí ló dé dé owó òrìṣà ni o kò sí nǹkan kan tó yọ sí mi. ẹ béèrè lọ́wọ́ ìjọba yín pé ṣé wọ́n fún yín ní job seeker allowance ṣé wọ́n fún yín ní family child benefit ṣé wọ́n fún yín ní child benefit kẹ́ tó lè jà lórí ẹ̀sìn ẹ béèrè lọ́wọ́ local government chairman yín pé ṣé wọ́n máa fún yín ní child benefit ṣé àwọn tó pè kan ní guidance allowance ẹni tó bá ń tọ́jú ọmọ ẹ̀gbọ́n àbọ̀mọ àbúrò wọ́n fún wọn lówó ọmọ wọ́n fún wọn lówó ẹ̀mí wọ́n ń pè kan ní maternity allowance tóbìnrin bá wà nínú oyún wọ́n fún wọn lówó àwọn ò kì í jà nǹkan tó yẹ kí Islamic Association of Ile Yoruba kán bá wa jà fún nìyẹn kán bá wa bá ìjọba sọ̀rọ̀ tẹ bá fẹ́ jẹ́ kí ẹ̀sìn kó wọ̀ wá létí kó gbọ́ etí ọ̀tún wọlé kó má gbà òsì jáde nítorí pé kí ni inú tí ebi bá ń pa ọ̀rọ̀ tọ́rọ̀ bá ń gba bíbá wọlé ó máa gba tòsí jáde ni kẹ́ tó lè jà fún ẹ̀sìn ẹ kọ́kọ́ jà fún ìgbésí ayé tó máa rọrùn ẹ kọ́kọ́ bá wa bá ìjọba wí ẹ bá wa bá wọn sọ̀rọ̀ gbogbo àwọn tó wà lórí ìjọba àwọn tó jẹ́ mùsùlùmí nínú wọn àbí àwọn Christian Association of Ile Yoruba mi ò sọ di Nàìjíríà o Ile Yoruba torí pé kí ni ilé wa la ti ń jẹ èkúté onídòdó ẹni pé ṣé wọn máa fún àwọn obìnrin wa ní maternity allowance obìnrin tó bá wà nínú oyún tí ò lè lọ ibiṣẹ́ àbí tí ò tẹ̀ níṣẹ́ lọ́wọ́ ṣé orú ètò bẹ́ẹ̀ yẹn wà nílẹ̀ fún wọn nílẹ̀ Yorùbá láti fún wọn lówó
tó bá jẹ́ pé ẹ̀sìn la fẹ́ jà lé lórí, ṣé ẹ̀sìn tá à ń ṣe yẹn ṣó ní ṣó hàn nígbésí ayé wa, ṣé ó torí ẹ̀sìn yẹn ṣé ó sọ fún wa pé ká má jí owó ìjọba, owó tó jẹ fún èmi tó yẹ kí n lè dúró sílẹ̀ Yorùbá ń sìn, kò sí nǹkan tí mo fi wá ṣe ń bíbà tó bá yẹ pé ilẹ̀ Yorùbá dá. Wọ́n tún pe kinní kan ní widow allowance, ẹni tí ìyàwó ẹ̀ bá kú àbí tí ọkọ ẹ̀ bá kú tí ò ní ẹnìkejì mọ́ tó yẹ kó ọjọ́ ogbó dẹ̀ ti wà, ọjọ́ ogbó ti dé sí orí ẹni bẹ́ẹ̀, wọ́n máa ń fún wọn lówó nílùú yìí. Ṣé Islamic Association of ilẹ̀ Yorùbá ṣé ẹ̀ ń bá wa jà lórí, ṣé ẹ̀ ń bá wa bá ìjọba fà á kán bẹ̀rẹ̀ sí máa fún wọn lórí owó bẹ̀ yẹn, àbí ara yín lẹ̀ ń bá jà, ara yín lẹ̀ ń gbé lọ sí court? Ẹ̀yin Christian náà àtẹ̀yin oníṣẹ̀ṣe àtẹ̀yin tẹ̀ ṣe kankan náà, ṣé ibi tẹ̀ ń da orí kọ lọ nìyẹn? Wọn ò fún yín ní àwọn ẹ̀tọ́ yẹn ní orílẹ̀-èdè location 9. Ìdí nìyẹn la ṣe gbọ́dọ̀ gba ilẹ̀ Yorùbá. Ìdí nìyẹn mo ṣe mú ètò yìí wá pé ká tẹ̀ fi etí kọ àwọn èèyàn nǹkan táwọn èèyàn sọ nípa ẹ̀sìn àti láti tún ìlú ṣe. Àti tún ìlú ṣe ó yàtọ̀ sí ẹ̀sìn. Ẹ̀sìn ò lè tún ìlú ṣe. Ẹ má da gbogbo ẹ̀ pọ̀ pé bóyá téèyàn bá jẹ́ Christian ló máa hùwà tó dáa láti tún orílẹ̀-èdè ṣe, irọ́ ló pa. Àbí téèyàn bá jẹ́ Muslim ló lè tún ìlú ṣe, irọ́ ni. Ẹ̀sìn àti tún ìlú ṣe wọ́n yàtọ̀ síra wọn. Ìdí nìyẹn la ṣe ní ká mú ètò yìí wá, ká fi ṣíra wa létí, ká fi bára wa fi jomi tó rọrọ̀. Mi ò wá láti wá ní kẹ́ má ṣe ẹ̀sìn, ẹ̀yin tó dẹ̀ mo ṣe gbé kalẹ̀ ká tó bẹ̀rẹ̀, a fẹ́ fi ọ̀rọ̀ yìí jomi tó rọrọ̀ ni. Ẹ̀yin tẹ́ tó wà, ẹ̀yin jẹ́ Muslim Association of ilẹ̀ Yorùbá àbí Christian Association of ilẹ̀ Yorùbá àbí ẹ̀yin oníṣẹ̀ṣe Association of ilẹ̀ Yorùbá, onífọwọ́sowọ́pọ̀ ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ kí n sọ lóyìnbó, ṣé wọ́n máa ń fún yín ní workplace tax credit? Ṣé mẹkáníìkì ni ẹ ni bóyá o tẹ̀ ríṣẹ́ gbà ní gbogbo ọ̀sẹ̀ yìí, ìjọba ilẹ̀ Yorùbá ó yẹ kó máa fún ẹ lówó. Bóyá fọkanáísà ni ẹ ni o, bóyá plumber ni ẹ ni o, bóyá iṣẹ́ ò bá òun kó máa ṣe nílẹ̀ Yorùbá, bóyá òun kólẹ̀ ni o, iṣẹ́ tí owó tó ń gbà tí ò tó ẹ jẹ, ó yẹ kí ìjọba ilẹ̀ Yorùbá kó máa bẹ́ẹ̀ fi owó sínú àkáǹtì, sínú ilé ìfowópamọ́ fún ẹ lọ́sẹ̀ọ̀sẹ̀. Wọ́n pe kinní kan ní job seeker allowance. Láti ọmọ ọdún 18 títí di ọmọ ọdún 24, ó yẹ kó ní iye owó tí Islamic Association of ilẹ̀ Yorùbá tó máa bá wa gbà lọ́wọ́ ìjọba. Ṣé ẹ̀ ń dojúkọ orú àwọn ọ̀nà bẹ́ẹ̀ yẹn, àbí ara yín lẹ̀ ń bá jà? Ẹ dẹ̀ fi àwọn tó ń kó owó yín jẹ, ẹ rò pé bóyá torí pé ó ti lọ sí Mẹ́kà kò ní lè jí owó, ṣé ìyẹn dì lọ́wọ́ mú pé kó má jí owó? Ibẹ̀ ẹnu fẹ́ ká máa kojú lọ. Àbí torí pé ó ti lọ sí Jerusalem, ṣé ìyẹn ní pé kó má jalè? Ó lè ní gbogbo wọn. Ẹ̀sìn yẹn ò ní kankan, kò reflect, gẹ́gẹ́ bí àwọn olóyìnbó ṣe máa ń sọ, kò reflect nínú private and personal life wọn. Ó lè ní wọn. Ẹ má jẹ́ kán fi ẹ̀sìn kán fi máa tàn yín. Ẹlòmíì rò bí a ti á pé tá bá dìbò fún gọ́vnà Ogun State tó bá jẹ́ Christian ni, ọmọ Redeem ni, ìyẹn ló máa hùwà tó tọ́. Ó lè ní, ó torí pé ó lọ sí Redeem yẹn ni pé kó má jalè, àbí ó lọ sí MFM, ó lè ní gbogbo wọn. Òun ni mo fẹ́ jẹ́ ká wo ètò yìí. Ẹ̀sìn àti ìtún ìlú ṣe lórúkọ ẹ̀, religion and nation building, gbogbo wa là ń gbọ́. Ìdí ni mo fẹ́ ṣàlàyé fún wa, fún àwa tó yìnbó èdè Gẹ̀ẹ́sì pọ̀ jù fún. Ẹ wo orúkọ tó ń fún wọn nílẹ̀ táwa yìí. Wọ́n tún ṣe kinní kan bíbà yìí, pension credit. Èyí tó máa gbà fún pension fún àwọn tó bá ti fẹ̀yìntì. Àìmọye àwọn èèyàn tó ti fẹ̀yìntì lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá tí ìjọba àpapọ̀ tí wọ́n kówó wọn fún wọn. A dẹ̀ ní pé ká jà ká gba orílẹ̀‐èdè tiwa. Ẹni pé ká má gbà ọ́ pé ẹ̀sìn kan ló máa borí. Ṣé ẹ̀sìn là ń bá wa sọ ni, àbí ìgbésí ayé tó máa rọrùn? Òun ni mo ṣe ní ká wo ètò yìí. Ṣé ẹ̀ ń gbọ́ tọ́wọn náà ń sọ lórí ètò yìí pé ẹ̀sìn yàtọ̀ sí láti tún ìlú ṣe? Ẹ má da méjèèjì pọ̀. Ẹ bá wa pín ètò yìí fún àwọn mùsùlùmí tó wà nílẹ̀ Yorùbá. Èdè Yorùbá ni mo fi ń sọ yìí. Ẹ
ẹ bá wa pín fún àwọn aláàjì, àwọn àáfà, àwọn imam, àwọn sheik ilẹ̀ Yorùbá. Eléyìí ò ń ṣe pé mo bu ẹnu àtẹ́ lu ẹ̀sìn, mi ò ní kẹ́ má ṣẹ̀sìn. Pàápàá jùlọ ní Saudi Arabia, ìgbésí ayé tó rọrùn náà ń gbé, wọn ò gbé ìgbésí ayé ìdọ̀tí táwa ń gbé. Ẹ bá wa pín ètò yìí fún àwọn Kristẹni àtàwọn oníṣẹ̀ṣe. Ẹ̀sìn Christian, Islam àti ìṣẹ̀ṣe ó yàtọ̀ sí láti tún ìlú ṣe. Àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí wọn ò lè fi, kò sí ìlú tó ń lò ó láti fi tún ìlú ṣe, kò lè tún ìlú yín ṣe. Ẹ má dà á pọ̀ mọ́ra wọn. Tẹ bá ń dà á pọ̀ mọ́ra wọn, ìyà lẹ máa bá bẹ̀, ìyà ló máa jẹ yín kú. Ebi lẹ fi ń ṣeré yẹn, ìgbésí ayé rádaràda, ìgbésí ayé òṣì, ìgbésí ayé ìṣẹ́ lẹ fi ń ṣeré. Ìdí nìyẹn tẹ́ ẹ̀ ṣe nílọsíwájú tó fi jẹ́ pé orí burúkú ní orílẹ̀-èdè Nàìjíríà ti kó bá yín. Ọmọ yín á ṣiṣẹ́ tán, àwọn akàwé wọn ò ní ríṣẹ́. Ẹ ti gbé, ó rọrùn fún àwọn èèyàn láti rọ̀ mọ́ ẹ̀sìn ju wípé kẹ́ kọ́ ilé iṣẹ́ lọ, nítorí pé kí ni, wọn ò kí ń gba owó lọ́wọ́ wọn ò kí ń gba owó táwọn olóyìnbó ń pè ní, wọn ò kí ń gba tax lọ́wọ́ ilé ìjọsìn. Ìdí nìyẹn ló ṣe rọrùn láti fi dá ìjọ sílẹ̀ ju láti fi kọ́ ilé iṣẹ́ lọ, àbí láti kọ́ mọ́ṣáláṣí ju láti kọ́ ilé iṣẹ́ lọ. Ilé iṣẹ́ tó ti ń ṣe mọ́tò wà níbí báyìí lóríṣiríṣi tí gbogbo wa ti ń ṣiṣẹ́. Ṣùgbọ́n ẹ̀yin ó rọ̀ yín lọ́rùn láti kọ́ mọ́ṣáláṣí. Ẹ rò pé bí a mọ́ṣáláṣí tẹ bá kọ́ àbí chọ́ọ̀chì tẹ bá ní, òun ló máa jẹ́ kí àwọn èèyàn gbègbè sí ayé tó dára. Kò lè jẹ́ kán gbègbè sí ayé tó dára. Èsì tẹ máa rí táwọn olóyìnbó ń pè ní result, òun náà lẹ ti ń rí yẹn níṣojú yín. Èrè ẹ̀ nìyẹn, èrè pé kò ní jẹ́ kẹ́ ní ìlọsíwájú, kò ní síbi táwọn èèyàn máa ti ṣiṣẹ́. Olè ó máa pọ̀ jù láàrin ìlú, ìwà burúkú, àwọn ọmọ yín máa ṣolóṣó. Ṣùgbọ́n tẹ bá rí ilé iṣẹ́, àbí bó jẹ́ ilé iṣẹ́ tó ti ń ṣe mọ́tò ni, àbí ilé iṣẹ́ tó ti ń sọ cotton wool, tó ti fi ń sọ di aṣọ. Ẹ wo orílẹ̀-èdè yín lọ ń yá $200 million. Wọ́n fẹ́ fi ra mosquito net. Kí wọ́n fi ń ṣe mosquito net? Ẹ máa gbin cotton. Tẹ bá ti gbin cotton, ta gbin cotton sí bí orú Ọ̀ṣun state or bí Kwara state. Nígbà tó ń ṣe, àwọn tó máa gbìn, wọ́n máa gbowó, iṣẹ́ ló máa wá fún wọn. Àwọn tó máa, ìgbà tó bá ti wù tán, àwọn tó máa lọ ka lórí igi ẹ̀ ń bẹ̀, iṣẹ́ ni fún wọn. Ìgbà tó máa ṣe tán, company kan wà ní Ogun state, company yẹn ló máa sọ di aṣọ tó máa fi ṣe mosquito net, iṣẹ́ ló máa wá fún wọn. Gbogbo nǹkan tó máa ń jẹ́ kí ìlú gbòòrò nìyẹn. Kò ṣe pé ẹ ṣe máa lọ yá $200 million, ẹ ṣe tún máa lọ fi rà lórílẹ̀-èdè kan. Ṣùgbọ́n tó bá ní kán fún yín ní $350 million igbó kẹ́ fi pa ẹran iléyá, inú yín á dùn. Ẹ ní hospital. Tí mọ́tò bá gbá èèyàn kan àbí èèyàn kan jábọ́ látòrí ọ̀kadà, ẹ ní hospital tán lè gbé yín lọ. Ṣùgbọ́n ẹ fi $350 million pa ẹran iléyá. Ẹ fi ń ṣe Christmas, ẹ fi ń ṣe ọdún eégún, kò dẹ̀ sí hospital. Gbàtẹ́ kan ní ìyàwó yín bá fẹ́ bímọ, ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá, hospital wo ló wà tó dángájíá? Ta lè sọ pé hospital yìí o, àwọn Islamic Association of ilẹ̀ Yorùbá náà ní o. Tó bá dé hospital yẹn, gbogbo ìwòsàn tó bá fẹ́ ọ̀fẹ́ ni àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá náà kọ. Kò sí. Wọ́n dẹ̀ fún Ọ̀yọ́ state ní $350 million. Wọ́n fi pa ẹran iléyá. Ẹ̀jẹ̀ ti jẹ ẹran iléyá yẹn ní iléyá tó lọ, ó ti tán síbẹ̀ nìyẹn. Ṣùgbọ́n tó bá pẹ́ fi $350 million yẹn ẹ fi ṣe state of the art hospital. Kí náà pè lórí èdè Yorùbá? Hospital tó jẹ́ àgbàyanu ní Ọ̀yọ́ state. Ó máa pa owó yẹn padà fún yín. Kẹ́kọ̀ọ́ tẹ wọ́n pé ẹni tó bá fẹ́ lo hospital yẹn, wọ́n máa san ìdajì owó. Ó máa pa owó yẹn padà fún yín lọ́dún kan, lọ́dún méjì, lọ́dún mẹ́ta, lọ́dún mẹ́rin, lọ́dún márùn-ún. Ṣùgbọ́n ẹ ti gba $350 million yẹn, ẹ ti pín mọ́ra yín lọ́wọ́. Àwọn ibi tó jẹ́ kó dé gan, owó yẹn ò tún ní débẹ̀.
ẹ ti gbé ẹ̀sìn lé orí ju ìgbésí ayé yín lọ. Nǹkan tó ń kóyà jẹ yín nìyẹn. Nǹkan tí mo fẹ́ fàyọ bẹ́ẹ̀ nìyẹn. Mi ò ní kẹ́ má ṣe ẹ̀sìn yín. Tí bá tún wo lọ síwájú, owó tán tún fún wọn nílùú yìí, wọ́n ń fún wọn ní work capability assessment, statutory sick pay. Bí a téèyàn bá ṣàárẹ̀, bẹ́ẹ̀ ni ẹ ṣeun gidi gan. Ṣé bàbá wa nàbí ìyá wa wọ́n ní BC Ọlọ́pẹ́jẹ ilé ìwòsàn ìgbàlódé. Bẹ́ẹ̀ ni téèyàn lè fi 350 million naira kọ́ sówó Ọ̀yọ́ state. Bí ó tẹ̀ jẹ́ ilé ìwòsàn, bó jẹ́ ilé ibi tí wọ́n ti ń yan gàrí, kẹ́ máa yan gàrí ń bẹ̀. Ìyẹn á díṣẹ́ àti ìyàkù. Téèyàn bá ṣèwòsàn nílùú yìí lọ́sẹ̀, tó bá ti lọ bá dókítà ẹ pé ara mi ò yá o, mi ò ní lè lọ síbi iṣẹ́, ó ní pépà kan, ó ní fọ́ọ̀mù kan tó máa ní kó fill. Tó bá ti fill fọ́ọ̀mù yẹn, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní fún ẹ ní ìdajì owó tó ń gbà lọ́sẹ̀. Wọ́n ní gbogbo àwọn ìgbésẹ̀ yẹn bí any capability, work capability, why you claim new base, gbogbo ẹ̀ ló wà bí disability. Bẹ́ẹ̀ ni disability allowance wà bí àwọn tó bá ní àìsàn ìdojúkọ, bí àwọn ọ̀lẹ́ ní ò lè rìn dáadáa o, àbí ojú ẹ̀ fọ́, àbí ẹsẹ̀ ló rọ, ó ní owó tíjọba ń fún wọn. Ṣé Islamic Association of Ile Yoruba, ṣé ẹ ń bá ìjọba sọ̀rọ̀ pé kó máa fún wa lórí àwọn owó bẹ́ẹ̀ yẹn? Ìgbésẹ̀ tó yẹ kẹ́ máa gbé nìyẹn. Kẹ́ ṣe ìpàdé, àbí ẹ̀yin Christian kẹ́ ṣe ìpàdé, kẹ́ wọ́ ìjọba ní pífọ́, ní wíwọ́, ní gbígbà ni, kẹ́ fipá mú wọn. Ìta ń lọ sí ìṣọ́ òru ó ti sú wa, a fẹ́ máa lọ ìṣọ́ òru mọ́, kò sí nídìí. Àwa là ń lọ sí ìṣọ́ òru jù. Bá ṣe máa lọ ìṣọ́ òru, a máa lọ ìṣọ́ ọ̀sán, a máa lọ ìṣọ́ ìdájí, a máa lọ ìṣọ́ gbogbo ẹ̀. Gbogbo ètò yìí kẹ̀dẹ̀rẹ́ ló yẹ kó wà ní sẹpẹ́, kí kó má sí nǹkan tó máa yege lára ẹ̀, kó ti wà nílẹ̀ pé ókè gbogbo àwọn ètò yìí ló ti wà nílẹ̀. Kò sí nǹkan tá a kàn nídìí ni ẹ bá máa ṣe APC àbí kẹ́ máa ṣe PDP. Ẹlòmíì ò mọ ìdí tí wọ́n fi ń ṣe APC gan, tí wọ́n fi ń ṣe PDP. Gbogbo àwọn kíní ló yẹ kó wà nílẹ̀ ká máa jàǹfààní ẹ̀, kó ní kálukú ní bank account tẹ́ máa fi sí. Ẹ bá wa sọ gbogbo yẹn, ìjà la máa bára wa jà. Free school meal fáwọn ọmọ, council tax support, housing benefit, òun náà lọ kọ sí bíbá tó wà wájú mi. Ṣé Christian Association of Ile Yoruba, àbẹ́yìn oníṣẹ̀ṣe àpapọ̀ ilẹ̀ Yorùbá, ṣé ẹ̀ ń bá wa jà, ẹ̀ bá wa bá ìjọba jà wípé kọ́ máa fún wa láwọn owó yìí? Àbẹ́ ẹ̀ mọ̀ pé owó tán fún àwọn èèyàn tó ń gbé ìlú yìí nìyẹn, bọ́n ṣe ń fún wọn nílùú yìí nìyẹn. Bẹ́ẹ̀ ni bàbá wa BC Ọlọ́pẹ́jẹ, wọ́n ní religion make people morally, intellectually lazy, then left everything to God. Afa gbogbo ẹ̀ lọ́lọ́run lọ́wọ́. Ọlọ́run tó bá máa sọ, Ọlọ́run á bá wa ṣe, Ọlọ́run á bá wa gbà, Ọlọ́run á yọ, Ọlọ́run ò ní bá wa ṣe, kò ní bá wa ṣe nǹkan kan bẹ́ẹ̀, àwa la máa dìde. Ẹ̀yin ìgbìmọ̀ ẹ̀yin mùsùlùmí gbogbo ilẹ̀ Yorùbá, ẹ dìde kẹ́ bára yín ṣe ìpàdé. Kẹbára yín ṣèpàdé. Àwọn ìyàwó yín rìn kiri gbogbo títì, wọ́n rìn kiri jálajàla, játijàti, ebi ń pa lílé, ebi ń pàlejò. Ẹ̀ ń bára yín jà. Kẹ fún ìjọba, kẹ fún wọn lókùn lọ́rùn pé a ní gbogbo àwọn owó yìí tọ́gbẹ́ni yìí sọ yìí, a gbọ́dọ̀ máa gbà nílẹ̀ Yorùbá. Ẹ gbọ́dọ̀ ṣe ètò. Council benefit, council tax support, free school meal, gbogbo ẹ̀ ló wà ní báyìí. Statutory sick pay, kẹ fún wọn lọ́rùn. Nǹkan tó yẹ kẹ máa bá ìjọba jà nìyẹn. Kò ṣe pé kẹ máa bára yín jà, kí Saheed Shittu máa gbé ọ̀kan lọ́mọ lọ sí kóòtù torí pé verse kan wà nínú Quran tó ó kà dáadáa àbí kò kà dáadáa. Ṣé kí ló kàn mí pẹ̀lú pé verse tó wà nínú Quran tán kà dáadáa àti tí ò kà? Alébi ń pa mí, òun bá mi sọ̀rọ̀ kankan tó wà nínú Quran. Ebi ń wọnú kọ́rọ̀ mi wọ̀ náà. Mortgage support, ìwọ tó bá ra lé tó bá lè sanwó ilé yẹn, ìjọba tó máa fún ẹ lówó tó máa tó fi support rẹ.
budgeting loan, maintenance improvement and or security for your home. Kọ́ má lè gbalé yẹn lọ́wọ́ ẹ̀, travelling costs within the UK, cost link, maternity cost, funeral téèyàn bá tún kú, ìjọba tó fún ẹ ní owó tó máa fi sin òkú. Ṣé gbogbo yẹn ni ẹ̀yin mùsùlùmí bá wá jà gbà lọ́wọ́ ìjọba, àbí ẹ̀kọ́ gbẹ́sìn lérí, ẹ̀kọ́ rò pé tá a bá ti ka Quran nìyẹn ó ti tán síbẹ̀ nìyẹn, kébí dẹ̀ pa gbogbo àwa tó kù kú. Bereavement allowance tíyàwó àbọ̀kọ ẹ bá kú, ìjọba orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá wọ́n fún àwọn ọlọ́pàá lówó, wọ́n fún àwọn military, àwọn doctor àti nurse àti teacher àti gbogbo ẹ tó bá ń ṣiṣẹ́ ìjọba ó ní iye tán tún fún wọn. Gbogbo ẹ̀ ló wà níbà yìí. Local council support scheme, cold weather payment tí òtútù bá mú wọ́n fún àwọn arúgbó lówó ń bíbà yìí. Disability living allowance, gbogbo wọn tó bá ní àrùn ẹ̀gbà, àrùn kan tó ń ṣe wọ́n fún wọn ló gbogbo ẹ̀ 28 ni òun ló wà lórí pépà tí mo kà fún wa yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ìpèníjà lélẹ́yìí wá fún yín o. Tó bá ní kí ẹ jẹ́ ká gba orílẹ̀-èdè Yorùbá, o gbọ́dọ̀ la ọpọlọ ẹ sílẹ̀. Eléyìí ò ń ṣe ọ̀rọ̀ pé bóyá Quran nìkan àbí eléyìí wà lẹ́ ó bá nà ẹ̀nà Islam mu àbí kò bá nà ẹ̀nà Islam mu. Tó bá ní kó ṣe kinní kan, kò sí nínú ìlànà Islam. Tó bá ní kó ṣe kinní kan, kò sí nínú Bible. Ó ṣe yẹn lára bá wa ń sọ o. Ìgbésí ayé tí ìyà ò ní fi jẹ yín mọ́, òun ní kẹ́ tètè yá dìde. Àwọn ọmọ yín kú sórí Mediterranean Sea, ibi tó ti ń wá àtijẹ àti mu lọ. Ẹ̀yin jà lé kọ̀ọ̀kan tó kọ sínú Quran tó ráì tàbí àwọn tó dẹ̀ ní Quran wọ́n ń gbégbèsí ayé tó dára, àwọn tó ní Bible yìí wọ́n ní gbégbèsí ayé tó dára. A ní ká gbalẹ̀ Yorùbá, ẹ̀yin ní pé kò sí nínú Quran pé ká gbalẹ̀ wa, ẹni ká dúró sí orílẹ̀-èdè Nàìjíríà kó máa nà wá pàṣán, kó máa kẹ́gbà bù wá mọ́bẹ̀. Àwọn Fúlàní ń ra nǹkan ọjà nígbà wọn fẹ́ fi pa wá dànù. Aláàjì, ẹ̀yin ni mo bá sọ̀rọ̀, ṣé mo bọ́n ṣe ń yìnbọn? Alájà, ẹ tètè lọ sọ fún àwọn aláàjì pé kán lọ máa kọ́ bọ́n ṣe ń yìnbọn sílẹ̀. Kẹ́tẹ̀ pé aláàjì tó bá tẹ̀ ní ogun dẹ́sìn, ṣẹ́tẹ̀ mo bọ́n ṣe ń yí AK-47. Ẹ̀yin pásítọ̀ àti ìyàwó pásítọ̀, ẹ̀yin ni mo bá wí lálẹ́ yìí o. Ẹ máa pe àwọn ọkọ yín, pásítọ̀ ṣẹ́tẹ̀ mo bọ́n ṣe ń gbé yin pistol. Tó bá gbé pistol lẹ́yìn lọ́wọ́ sí, ṣẹ́ mo bẹ́ ṣe máa kọ́ kẹ̀tẹ́ máa yìn. Ṣẹ́lẹ̀ yìí dá yín AK-47. Torí àwọn Fúlàní wọ́n ń gbáradì láti gbalẹ̀ yẹn lọ́wọ́ yín. A ní ká dìde ká máa lọ. Ẹ̀yin ní kò sí nínú ìlànà Islam, ẹni kò sí nínú Bible, ṣùgbọ́n wà ní Bible pé kò mọ́rùn ẹ̀ sílẹ̀, kò jẹ́ kí Fúlàní dù, kí Fúlàní pa ẹ́ dànù. Tó bá ti pa ẹ́ ó lọ nìyẹn, ó di gbére, ó dàrí nàkó, ìpàdé dojú àlà, ká tó tún ríra wa á pẹ́. Òun mo ṣe sọ lẹ́ẹ̀kan pé wọn ò ní jí yín gbé, òun la fi bẹ̀rẹ̀ ètò yìí. Kò sẹ́ni tó máa gbé mi bíbáyìí. Ó dá mi lójú ni. Ẹni tó bá tẹ̀ wá gbé mi, owó mi ló dé nìyẹn. Àwọn ọmọ mi agbowó lọ́wọ́ ìjọba, nǹkan tó nu bàbá wọn, kí ló gbé bàbá wọn bì? Wọ́n gbowó lọ́wọ́ ìjọba ìlú yìí. Bó dẹ̀ yẹ kó bá dàgbà, wọ́n nígbà tó ń jí jáde àwọn gbé níjọba ìlú ìkówó ìfáwọ̀. Àwọn ọmọ mi á nà. Ó tọ̀rọ̀ ni. Ẹ̀yin náà máa jí gbé ń bẹ̀ yẹn tí ò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Wọ́n jí ẹgbẹ́ lọ nìyẹn, tètè ó lọ nìyẹn. Wọ́n tún gba ransom. Ìlú yìí irọ́ o. Àwọn ọmọ mi á béèrè lọ́wọ́ wọn pé kí ló jí bàbá àwọn gbé lójú títì. So kò lè ṣẹlẹ̀ ń bí. CCTV wà tó ń show everybody. Ẹ invest ara yín ní science àti technology. Ó ní mo ṣe ní ká wo ètò yìí, kò ṣe pé mo ní kẹ́ má ṣe ẹ̀sìn yín. Ẹ̀sìn yẹn kó bá yín, kò jẹ́ kẹ́ ní lọ síwájú. Ó ń sọ láyé yín ríra dáradára. Ẹ ń ka Quran, ẹ ń ka Bíbélì, ẹ fẹ́ fi tẹ́ Ọlọ́run lọ́rùn. Ẹ fẹ́ fi tẹ́ Ọlọ́run tó ń kọ sínú ẹ̀ lọ́rùn. Ó lè tẹ́ Ọlọ́run tó ń kọ sínú Bíbélì lọ́rùn àti tó ń kọ sínú Quran. Àwọn Ọlọ́run méjì yẹn wọn ò ní tẹ́ lọ́rùn. You can't please them. Bí ẹ ṣe gbọ́ tuntun lálẹ́, ẹ lè tẹ́ wọn lọ́rùn. Ẹ lè tẹ́ wọn lọ́rùn. Má waste time ara ẹ. Invest your life in science and technology. Wà á rí i pé ìgbésí ayé ẹ̀ máa dára. Ẹ̀yin yẹn ó lè wá máa ṣe ẹ̀sìn. Tí bá fẹ́ ṣe ẹ̀sìn kan nínú gbogbo àwọn ẹ̀sìn yẹn ń sìn. Tí bá fẹ́ ṣe ẹ̀sìn kan nínú àwọn ẹ̀sìn tó wà nísìn bí àìsí Islam, mo lè ṣe nílùú yìí pẹ̀lú ìrọ̀rùn, ebi ò pa mí.
gbogbo nǹkan láti fi ṣe ẹ̀sìn láti ṣe ẹ̀sìn sí ó wà ń bí báyìí ọkàn ẹ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ṣùgbọ́n orílẹ̀-èdè yín bẹ̀ yẹn ẹ̀sìn tẹ́ ń ṣe nínú ebi nínú ìyà nínú ìṣẹ́ ń bá yín mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu kó ṣe pé mo wá bú wa lálẹ́ ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ máa ń dàbí ìsọkúsọ ni tẹ́ bá ṣe science àti technology àdúgbò society yẹn á wà òkè àti wá ṣe ẹ̀sìn ó máa wọlé wọ́ọ́rọ́wọ́ àìmọye ẹlẹ́hà àìmọye ájì àtẹ́bí ń pa tán danú délẹ̀ sùn lálẹ́ yìí tán tẹ ìmọ̀ nǹkan tó máa jẹ lọ́la ẹ̀yin mùsùlùmí ẹ̀dẹ̀ wà ń bẹ̀ wọ́n kó yín lówó ẹ̀dẹ̀ yín dẹ̀ ní ẹ̀ ṣe ẹ̀sìn àwọn tẹ fàlẹ́ àlẹ́fà wọ́n kó yín lówó wọ́n jí yín lówó wọ́n sọ ilé ayé yín di rádaràda jákujàku òṣì wa ń bá yín múlẹ̀ ẹ̀dẹ̀ ní ẹ̀ ń ka bíbélì ẹ̀ ń ka kùránì àwọn tó yẹ kẹ́ lé dànù kúrò ń bẹ̀ ní wíwọ́ ní fífà ni kẹ́ gbé gbóná fún wọn kẹ́ dá gbogbo ẹ̀rú ẹ jókòó ẹ ní ọlọ́run á bá wa ṣe ó ní bàbá wa ikọ síbẹ̀ they left everything to God ẹ fà lọ́lọ́run lọ́wọ́ ọlọ́run ò ní bá yín ṣe kankan o ọlọ́run ò ní bá yín dá sí ìwọ ló máa dìde tó máa ṣe kíni tó máa jà fẹ́tọ̀ ẹ̀ tó bá dìde láti jà fẹ́tọ̀ ẹ̀ gbó 28 benefits ni mo kà fún yín lálẹ́ ìhun ló wà nínú ìwé tó wà lọ́wọ́ mi nǹkan tó yẹ kẹ́ máa bá ìjọba fà nìyẹn ẹ̀yin mùsùlùmí kẹ́ bá wọn fà dójú ẹ̀ àwọn ẹmọye ohun ìlú ẹ̀yin ló yẹ kẹ́ jẹ́ máfíà nílẹ̀ Yorùbá fún wa kẹ́ máa bá ìjọba jà. mo kàn fẹ́ ká wo kíní díẹ̀ sí ni ká wá mú ètò yìí wá sí òpin oníyan ìṣe ọlọ́kà ìṣe mo fẹ́ ká wo kíní díẹ̀ sí. Is able to demonstrate capacity for objectifying what was ordinarily subjective by the way of the conduct of that individual in a way that is beneficial to society, in a way that mirrors a sense of duty as opposed to interest. Because what religion throws up is that, yes, there is a dichotomy between what you refer to as duty and interest. What people have always pursued, even in the name of religion, is the promotion of interest. What do I gain? Okay. Not what is the duty to be executed, regardless of whether I'm a beneficiary ultimately. Because okay, let me bring in the traditional religious person who worships slightly different from the way that you do. From your point of view, what should we be looking to do with religion? And I'm not talking about your religion alone, but sort of all the major religions in particular. Thank you. What I see with religion in Nigeria is like almost everybody is trying to shy away from the truth when we are talking about religion. And we have made religion... And the truth is? The truth is that we should always be strict with the religious, the regulations in the religion and the verdict and whatever we expect from the religion. But what people are doing is that they do something that will be favorable to them, and anything that we know that will be the opposite, they will dodge it. For instance, now, when we are saying that religion cannot contribute anything to the nation building, I don't agree with that. Because if religion can build individuals with their good morality, with that, the country will be better for that. But the problem with Nigeria is this. Even when we want to take oath of office, you see, when people are taking oath of office, they say, I promise I will do this, I will do that. And by the time they will come to the conclusion, they say, so help me God. Okay. If at all we want to take oath,
there should be something like, if I do otherwise, if it is a Muslim, let Allah punish me. If it is a Christian, let the curse in the Bible be on me. Because in the traditional religion, that is what we believe in. This is what I will do, and if I do otherwise, let Ogun kill me. But in Nigeria, people are trying to shy away from the truth. Let me quickly bring that is why religion because cannot I want to go back to the audience. We're talking regulate, not to regulate. If we're regulating, what does it look like? Or let me throw a third one. Should we just totally refuse to do religion and make it an entirely personal affair and turn Nigeria into a completely secular state and tell people to worship God privately, personally, and to not allow it into the public life? No, I think that the Constitution guarantees the freedom of religion for people to express that. Even if you want to worship mountain, you are free to do that. My personal opinion is not about regulation. I wasn't suggesting that you stop people from worshipping. Absolutely. That was not what I said. Okay, I understand. So I think we have enough laws in this country. If laws can strictly be implemented and the culture of impunity can be eliminated, I think we will go a long way. The reason why people go back to the wombs of their religion, of their ethnic group, is simply because Nigerian laws are not working, are not being implemented, are not being taken seriously. So whatever new regulation you are going to bring within the context of religion, in my opinion, is already captured in different acts and different constitutions and different legal frameworks that are existing. The question is, to what extent can we actually implement these constitutional laws and completely eradicate the culture of impunity so that no individual, whoever you are above the law. A pastor, a priest like me, any religious leader, you break the law, you are simply treated as a Nigerian citizen. Okay, let me ask members of the audience. There's a young lady, Walidat. Yes, please give her the mic. We'll come back to the front, but let me just hear the voice. We have a few young students in here, and I'd like to give them an opportunity. Yes. My name is Walidat Ambazao. I'm a student of Bayes University. I'm studying mass communication. I think I agree with what the traditional leader says. And I also think that people should follow their religion, their religion rules. And again, another thing that is contributing to the problem we're having is a lot of us are not actually obeying the rules. Like religion can also play its role when individuals also obey the rules. Okay. Yeah. Alochu? Yeah, over there. Please. Yeah. And then from her, we'll go to the gentleman at the back. Good evening. My name is Aloch Adia, and okay, actually, because your camera has problems, I'm going to move the mic to somebody else in front while they sort that out. I apologize for the technical problem. Okay? So, yes, sir. There's a gentleman up front here. Can you pass the mic down, please? Yes. Thank you. Yes, ma'am. You and then the gentleman. Okay, you can start with him. That's fine. Okay. And please make it short. We're running. Standing or I sit down? No, please, you sit down. Good evening, the people on the other side, and to the audience. My name is Halima Jubri. I'm a media practitioner and a gender activist. There is a vacuum here because the Corporate Affairs Commission that registers them. There's a trustee department in Corporate Affairs Commission. I think you should have invited one of them, a registrar there or whoever, to come and give us clarification on the trustee memoranda or articles of association, because I worked in CAC before. There used to be a Cap C of the Trustee Act that regulates religious organization. Whether they have changed it or if they amended it,
I do not know. Do you suspect something has happened to it based on what you're Yes, seeing? because Okay. you find out that is where the regulation should have started from, because CAC is an organ of the government. And regulation for a country, it is the government that makes the guidelines. But what you seem to and be the institutions implying is that you think regulation is needed, but you're not seeing evidence that it is happening. Yes, regulation is needed because the proliferation is on the increase every day, and that has not molded character. Okay. Let me so if the regulation is carried out and is strict, the proliferation will reduce. Okay. And more character will be molded. The gentleman next to her. ṣe ti rí pé nǹkan kan náà ni gbogbo wọn yìí tẹnumọ́ wípé ẹ̀sìn ló máa sọ wá di ènìyàn pàtàkì láwùjọ, ṣùgbọ́n ẹni tó fẹ́ mú òfin yẹn lélẹ̀ òun gan fúnra ẹ̀ gan ó lè ní òun ẹ ti ń bára yín dù láti ìgbà tẹ́ ti gba òmìnira nílẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀sìn yìí ò tí ì sọ yín di èèyàn pàtàkì náà láti jẹ ọjọ́ ẹ̀. Wọ́n ní kán ṣe òfin tó máa rí sí ètò tó máa mójútó ètò ẹ̀sìn lórílẹ̀-èdè yìí, ṣùgbọ́n ta ló fẹ́